Àfẹ́lẹ́ ẹ má bínú sí mi mo kí gbogbo ọmọ kí mọ̀ sí mi ṣe kúrò lọ́dọ̀ mọ̀ sí mi láìpẹ́ yìí ṣe ká lọ sọ́dọ̀ ọba Ìsà òkè ìgbà aláǹkà ṣe kalẹ̀ ọ̀làlẹ̀ olùkọ́ kí àjílẹ̀ kí àjíjẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn aláàmú Michael Dodge ẹ bá ń gbọ́ wọlé sí àbọ̀tọ̀ ẹ̀jẹ̀ torí Ọlọ́run. Mo kí ya mi alájà, mo kí ya wa Sherifat Agbádé Àká, ìyá mi Comfort, mo kí Archie. Good evening, Mr. Archie. We'll be back hopefully tomorrow, God's willing, on the Star Radio UK. Happy Sunday to you, my boss. That is our boss, Mr. Archie Armand. Mr. Dewale, good evening and welcome. We're live on our Sunday broadcast. I just came back from my mom and I said, let us do this before my son kicks me out of his room. Mr. Dewale Adewasiu, good evening. Okay, tí kó wa ní ló gbàgbà ẹ̀. Ogun ń bọ̀ o, nàmúra o, nàmúra o. Ẹ̀sọ́dọ̀ Yorùbá nǹkan, ìjọba Yorùbá, oyeyeye, ẹ̀yin alágbára, tó ti tó, àtòjísà fojú gbogbo. Mr. Eunice, ẹ̀kálẹ̀. Ọmọ tí yóò rọ̀.
Sunday Igboho nìkan ọ̀rọ̀ gbogbo wa nù. Èyí sọ̀rọ̀ Sunday Igboho nìkan gbogbo wa ló kàn. Gbogbo wa ló kàn kò sọ̀rọ̀ Sunday Igboho nìkan. A ti lo 11 minutes àní pẹ́ bẹ̀rẹ̀. Ẹ̀yin aláǹgbá. Happy birthday once again to my beautiful sister Shopolopodun. In the 27th day of the month of October. So let's crack on. Hopefully we can do 1 hour or an hour and a half, depending on when my son will need his room back. Moki Bishop Adeshino. Lakoko. This is coming from Igboho, Dr. Chief Sunday Igboho. Let me pull up the information. There is a particular ID card tí wọ́n produce. Olóyè wa pè mí, ó jẹ́ kó yé mi pé kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé òun Dr. Chief Sunday Igboho kò mọ anything nípa ID card yẹn. I'm going to show the ID card in a minute. He spoke to me this morning. Ó dẹ̀ jẹ́ kó yé mi pé kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé ID card yìí òun kò mọ kankan nípa ẹ̀. And this is the ID card. I'm going to show it properly when I'm doing my software program. This is just to clarify, but we will show the image more clarity. It has his picture, and it also has Akikanju. It is not muted, it is on. The Twitter space is on. Kowa muted. They are networking. Work we need Akikanju Security Network Limited. Olóyè ní òun mọ̀ kankan nípa ID card yẹn. So, and there's a lot of discussion lórí ID card yìí behind the scene. But tí o bá ní ID card yìí lọ́wọ́, return ẹ̀ padà fáwọn tí wọ́n kó fún yín. Because tó bá bá ID card yẹn mọ́ ẹ lọ́wọ́, Olóyè will not stand for you. So ó wà important, ó ṣe pàtàkì pé kí gbogbo wa kí a gbọ́ àgbọ́yé dáadáa. The space is mute. Well, my mic is on, so I don't know whether látọ̀dọ̀ yín ni or not. Once again, Olóyè ló ń jíṣẹ́
lọ́wọ́lọ́wọ́ nísìn fún ẹ̀yin ọmọ Yorùbá. Ó ṣeé ṣe kí ẹ ti gba ID card ẹ̀yin kan. Tẹ́ bá ti gba ID card yìí tọkọ Akíkanjú Security Network Limited tó ní picture olóyè níbẹ̀, ẹ dá padà fáwọn tó mú fún yín, because olóyè ló pè mí pé òun ò mọ nǹkan kan nípa ID card yìí. Èyí tó lóyè bá dẹ̀ sọ kò mú any other wọ́n ní ibì kan láti gbà, èèyàn kan ló fún wa, èèyàn kan ló wà involve. Ìyẹn kọ́ ni mo wá sọ níbí báyìí. Iṣẹ́ tó lóyè rán mi òun lèmi wá jíṣẹ́. Ó wà lọ́wọ́ àwọn kan ò mọ̀ nípa ID card yìí, but tó bá mọ̀ nípa ID card yìí ẹ sọ fún àwọn tó wà lọ́wọ́ ẹ̀ kó return ẹ̀ padà ní àwọn tó mú fún wọn. Bí any part of ilẹ̀ Yorùbá tó bá bá mú ẹ lọ́wọ́, olóyè ò ní dúró fún yín o. So ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ bẹ́ẹ̀ yẹn o. So ẹ ká tẹ̀síwájú. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga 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 falérí. Ìgbàgbọ́ wa ni pé bàtì bẹ̀rù làbọ̀mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ̀ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ má bínú, I just switch on the mix LR. I thought I put it on, but tó bá ń ṣiṣẹ́ fún rẹ, ìwọ náà ni engineer, ìwọ náà ni sound. Well, my check gbogbo. Yeah, MixLR is just coming on. Ẹ má bínú. I didn't realize that. I just saw it now. Even as much as I thought I started it. Ẹ má bínú sí wa. Ìdí tí a ṣe need the country tiwa kólú ẹ lè set up dáadáa, kí iṣẹ́ lè jáde fẹ́yìn tí ẹ níṣẹ́ lọ́wọ́, kí gbogbo wa lè jọ ní business tá máa ṣe nínú ilẹ̀ wa. Because èmi ò ní business tí mi fi gbé wá sí Nàìjíríà nísìn. Gbogbo business tí bá fi gbé wá mo restricted for now because it's a waste of time. So the MixLR is on. Mo kí gbogbo èèyàn wa. It's just a light program and just to continue our discussion. Mo kí àwa Ìyábọ̀ Olúbùnmi, mo kí mọ́mísí mi, mo dẹ̀ kí Alájà Queen Ara, mo kí àwa Akínpẹ̀lú, mo kí Kentos, mo kí Dr. Coca, mo kí gbogbo ẹ̀yin tí ẹ attend the event ọ̀ṣẹ́ ní Germany. Mo wá kí Comrade Ṣọlá kò gbọ́dọ̀ kú, ó ti wà lórí ìrìn àjò láti almost 2.5 weeks, but she's back in her base as well. So almost everybody is back on their base, and there's a lot going on behind the scene. Ìgbẹ́ máa tún sọ pé what is going on behind the scene is not for the public consumption. I was privileged to attend 2 different meetings. It's not for me to say what the meeting was all about. But I was privileged to attend 2 very important meetings lénìí. So tá bá sọ pé ṣé ń lọ, ẹ máa sọ pé kò ṣe kàn lọ. Nígbà tá bá tún mú kan jáde nísìn, ariwo àta lọ bí lẹ́tà tá mú jáde. Lẹ́tà tá mú jáde, ó ní iye iṣẹ́ tó lọ lórí ẹ̀ kó tó di pé lẹ́tà jáde. Mo kí gbogbo àwọn leaders wa pé wọ́n kú iṣẹ́ takuntakun tó ń ṣe. Wọ́n dẹ̀ kó àdúró tì ìran Yorùbá. A ní ọ̀pọ̀lọpọ̀ different Yorùbá groups. Ẹ gbọ́ mi dáadáa. A ní ọ̀pọ̀lọpọ̀ different Yorùbá groups. Mo kí ẹ Ọ̀nàchítà, Bankíyàwó, mo kí Ọpẹ́, mo kí gbọ̀n Koikimedia team. Ẹ túbọ̀ ràn wá lọ́wọ́, I need the support yín. Mo kí ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí Twitter space. Tẹ́ ẹ bá gbọ́ mi ẹ jẹ́ kí n mọ̀, but mic mi indicate pé ẹni tí mò ń sọ ó ń jáde nínú bẹ̀. Ẹni tí audio ẹ bá lò ó ṣeéṣe kó jẹ́ pé network Nàìjíríà òun ló ń fà. Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbádùn ètò tèmi torí pé ó máa ń ní bí movie nínú action, but mo fẹ́ kẹ́ really máa mú òkodo ọ̀rọ̀ jáde nínú ẹ̀. Èmi ò gbàdúrà pé ká jà
àmọ́ mo mọ̀ pé nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ kó tó di pa máa kúrò nínú Nàìjíríà. So mo kí gbogbo wa, mo kí wa ní kíkí ọlá, mo kí wa ní kíkí ọlà, mo kí wa pẹ̀lú kíkí tẹlẹ́dùmarè tí à ń pè ní tilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ti pè mí Koiki ẹ bá àwọn mídíà kan sọ̀rọ̀, ìjẹ̀sìn kan la gbé dání kó má distract. A lè control gbogbo platforms, especially tó bá sí lábẹ́ Yorùbá World Media. Èmi àti àwọn ẹlẹgbẹ́ mi tá wà nínú World Media kò ṣe pàwá náà fẹ́ dá dúró as an independent media, but kí ẹnu wa lè kò so that in tó bá ń sọ ní inú World Media òun lèmi náà máa sọ níbí báyìí, in tí ó bá ń sọ níbẹ̀ yẹn òun làwa náà máa sọ. So tẹ bá wá rá àwọn kan tí wọ́n ń sọ̀rọ̀ outside Yorùbá nation, but Yorùbá nation náà ni wọ́n ń ṣe, ó difficult fún wa ká sọ fún wọn pé intent sọ lórí platform yìí yẹn àwọn kan ní ká má sọ bẹ́ẹ̀. Èmi náà rí gbogbo ohun tó ń lọ, mò ń follow ẹ̀, but generation yìí generation tó tara ń kan ni, generation tí wọ́n ti fìyà jẹ tó pọ̀, generation tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ sí. So ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ gbogbo ohun tó ń lọ lórí pé bóyá wọ́n ń tako ẹ̀sìn mùsùlùmí, oníṣẹ̀ṣe, kìrìsìtẹ́nì, ìlú tèmi ń gbé yìí láti 20 ọdún pẹ̀lú 5 mọ̀mọ́ tó ń pè ní 25 nílẹ̀ Yorùbá ni mo ti ń gbé ní UK. Gbogbo wa la jọ ń bára wa ṣe, gbogbo wa pátá la jọ ń bára wa ṣe. Kódà èmi ti àtẹ́ǹdì rally táwọn tó ń pè ní atheist, àwọn tó gbọ́ lọ́n gbọ́, kò ń ṣe pé wọ́n invite mi, èmi ni mo gbéra mi lọ́bẹ̀ torí mo fẹ́ mọ ohun tó ń ṣe. So ẹ má jẹ́ ká rò pé bóyá ta bá dé ilẹ̀ ìlérí tàbí má débẹ̀, àsìkò là ń try láti make sure pé kó má pẹ́ ju bó ṣe yẹ lọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ ó ti sú wa. Ẹlòmíì bígbà pé ká ti wà nù Nàìjíríà, inú ilẹ̀ Yorùbá léni lórí ká ti kúrò nù Nàìjíríà. So àwọn tó ń jà lọ́tún lósì tó ń sọ̀rọ̀ ẹ̀sìn níbí, èmi fẹ́ fi dá gbogbo wa lójú pé tabadélẹ̀ lérí tá à ń wò lọ́nkán báyìí, àtẹni tó gbà pé a máa débẹ̀ àtẹni tó ní àní débẹ̀, ọdún 5-30 òun ni 25 years. Ẹ ṣe gan ni ìyá wa grandma, àwọn wá sí dínà, wọ́n ra tíkẹ́ẹ̀tì dínà, wọ́n tún gbéra wá sí rally. Gbogbo yín náà la kí, ẹ ṣe gan ni, ẹ kú ìnáwó, torí pé ẹlòmíì 10 hours ló ṣe kó tó lè ra tíkẹ́ẹ̀tì yẹn. Pay as you go là ń ṣe nílùú yìí, bó o ṣe ò jẹ, tó bá ṣe ló máa jẹ, but tó o bá ṣe púpọ̀ náà wàá rí support lọ́tún lọ́sì. But ẹ má yẹ kí n divert. So lórí ọ̀rọ̀ ẹ̀sìn, a máa gbé pẹ̀lú ra wa ni. Ẹ̀sìn kan ò lè lẹ́sìn kan kúrò nílẹ̀ Yorùbá. Bó bá ń gbogbo èèyàn kan pariwo títí lórí social media, gbogbo àjọ máa gbé nínú ibi tá a fẹ́ gbé yẹn lórí ilẹ̀ wa, torí ilẹ̀ wa láwà, kò ń ṣe pé àṣẹ fẹ́ gbà, orí ilẹ̀ wa láwà. But problem tá a ní ni pé àwọn tó rò pé àwọn ní agbára, tó rò pé àwọn agbára tiwọn àwọn ń control ilẹ̀ yẹn, ìyẹn la fẹ́ gbà padà lọ́wọ́ wọn. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹni tí ó fẹ́ gba ẹran lẹ́nu ajá wàá ṣiṣẹ́ díẹ̀, torí pé ajá tó mú ẹran dání ó wá fẹ́ yọ ẹran yẹn kúrò lẹ́nu ẹ̀. O gbọ́dọ̀ jẹ́ expert, o gbọ́dọ̀ wo oríṣiríṣi ọ̀nà tí ajá yàn fi ní gé ẹ jẹ. Àwọn tàdé ń bá tayò, wọ́n ń ṣe èèyàn lásán, wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ oògùn, àwọn ní owó tó fi ń ṣe oògùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n ń ṣe oògùn gidi, oògùn gidi ni mo sọ. Ilé ń ṣe ọmọdé ọmọ oògùn, wọ́n ń pè lẹ́fọ̀ọ́, wọ́n ń ṣe oògùn, wọ́n ń rí nǹkan mọ́lẹ̀. Dáwọn Haúsá ṣe ń ṣe tiwọn ní north, àwọn Yorùbá ti wá ń ṣe tiwa, àtàwọn kan tí wọ́n wà lẹ́yìn odi, pé kíran yìí kó má bàa tú sínú ìtàn pè ní good life. Kódà ẹlòmíì
body odor tó ń rùn lára ó yẹ kó máa lo tán pè ní air freshener kó máa wàá máa pèsè báyìí. ọmọ kí mi máa ń like practical wàá pèsè bẹ́ẹ̀ yẹn ó dúró dáadáa lára body odor tó ń rùn lára òun la fi gbà jáde kò ń ṣẹ́jọ́ tiẹ̀ tó bá wá rò pé òtún fẹ́ yẹn wàá wá tún lo nǹkan tó ń pè ní tajútajú akọ́ fi sẹ́ra báyìí sódà tó bá jáde nínú bus àwọn girls tó bá da tó bá gbọ̀nrún ẹ̀ wá súnmọ́ ní hello how are you akọ́ sọ pé I am married man ìntàfẹ́ gbà kúrò lára yín nìyẹn because ó jẹ́ kí gbogbo àmà àrùn dáadáa torí tó bá gbọ̀nrún mi nísìn ọlọ́run wàá hug mi London boy ìntàfẹ́ mú kúrò nínú ilẹ̀ Yorùbá nìyẹn easy àní mo tútù bẹ̀rẹ̀ ó mọ̀ pé mo ní perfume dẹ́ pọ̀ lóríṣiríṣi ìgbà míì perfume burúkú ló wà tó wà nílẹ̀ Yorùbá nísìn tó wọ́n ti da perfume yẹn káàkiri báyìí pápápápápápá àwa wá perfume tó da bíi Tom Ford tó lóòórùn tó da ọmọ mi á dẹ̀ máa bínú nísìn pé gbogbo perfume òun ni mo ti lò àwa fi ṣe báyìí so láàárọ̀ láti bá jáde àwọn ọmọge tó da náà máa gbọ́n òórùn nǹkan tó da lára mi òórùn burúkú ló ń bẹ nílẹ̀ Yorùbá nísìn má parọ́ tán rẹ ó mọ̀ ìwọ náà mọ̀ òórùn tó ò da torí pé tó bá jẹ́ pé àwọn èèyàn dáadáa ni àwọn tí wọ́n ń darí wa ó jẹ́ ká máa gbọ́ òórùn tó yẹ pé tó bá lọ báyìí wà ibẹ̀ yẹn dùn tó bá lọ sí Kogi ọmọ iná wa tàn lọ bírí àwa máa ṣayé níbẹ̀ wà á máa ṣayé fàájì wà ṣìnà dẹ̀ máa wà oríṣiríṣi ló máa wà but wà á máa gbégbé àlàáfíà ò ní máa ṣe máa ju account number séyàn pé ibi ń pa ẹ́ ò ní ṣe máa wá ẹni tó máa bẹ́ẹ̀ ṣe kó mọ nígbà tó lóyún tí ìwọ ló ṣe jigijigi pẹ̀lú ìyàwó ẹ nínú ooru ẹ wá bímọ tán ẹ wá ń wá àǹtí kan l'Amẹ́ríkà kó bá yín rẹran gbogbo yẹn la fẹ́ gbọ̀n dànù gbogbo yẹn la fẹ́ mú kúrò kí òórùn gidi kó lè wá bá wa mo ṣí window nísìn so that kí fresh air ventilator kó lè máa wọnú ilé torí ìgbà míì tó bá ti gbogbo ẹ̀ á máa stuffy ilẹ̀ Yorùbá wà stuffy ẹ jẹ́ ká jẹ́ kí àlàáfíà débẹ̀ àlàáfíà tá à ń sọ ni pé ká gba Yorùbá nation àwọn làlàáfíà kan anything less than that irọ́ ló ń bẹ níbẹ̀ àwọn olóṣèlú dẹ̀ mọ game àwọn mọ bó ṣe ń lọ àwọn mọ̀ pé tó bá ti ń rùn dáadáa ó ní lọ bá wọn tí wọn náà bá ń smell dáadáa ó ní lọ bá wọn àbí kílẹ̀ ni mo sọ ìyá mi títí lọ láṣọ wọ́n ní Yorùbá nation is the only solution ẹ jẹ́ ká ṣe ní kíákíá mo kí ìyá wa Mary Olóyèdé bàbá wa Michael mo kí yín so ẹ má rò pé bóyá bá ṣe ń sọ yìí ó dùn mọ́ àwọn politician kò dùn mọ́ wọn nù àdúrà politician ni pé Koiki tẹ ẹgbẹnu dákẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ Yorùbá nation díẹ̀ já a sinmi torí wọ́n mọ̀ pé bí ṣe ń pariwo lójoojúmọ́ àtàwọn colleagues mi ọ̀gbẹ́ni Bobby ti ṣe program lẹ́nìí èmi ń ṣe lọ́wọ́lọ́wọ́ àtúmọ̀ Lady K nígbà bí àgbà tí gbogbo bá sùn torí time zone ti Lady K ó yàtọ̀ a dẹ̀ ti wà ní aago 8:30 má pè mí nígbà tí time tó convenient fún ẹ torí ó ṣeé ṣe kí n wà lójú oorun London àbí UK a ti wà 1 hour ahead of Nigeria no ó dà pé ilẹ̀ wà wọ́n kí ni time ní Nigeria nísìn náà kí láago Nigeria ẹ bá mi bèrè ẹ bá ń fi síbẹ̀ kí ni time kí láago wí ní Nigeria nísìn kí láago wí because mo mọ̀ bí àwa la wà 1 hour bí ilẹ̀ wà behind but aago 8:30 ló lù lọ́dọ̀ wa níbí báyìí má jẹ́ kẹ́ni kankan deceive ẹ pé àwọn ok aago 9:30 so èyí ti wà 1 hour ahead so máa wo aago kó tó pe mọ̀lẹ́bí ẹ̀ labroad ní UK kó má máa jí wọn sílẹ̀ nígbà tó ń sùn torí wọ́n ti lọ ṣiṣẹ́ night torí tí wọ́n bá ń pè ní 8:30 àwọn ṣẹ̀ dé láàárọ̀ láago 6:30 wọ́n ṣẹ̀ fi sùn ó wá ń fi fóònù disturb wọn torí kọ́ bá fún 10,000 naira torí pé òórùn yẹn ò dáa òórùn tèmi fẹ́ ni pé kí gbogbo wa kí a rọ́wọ́ mú òórùn tèmi fẹ́ ni pé lẹ́ni mo take picture ẹni kó má máa di gbogbo ìgbà easy ó ṣàrántí irú iṣu ta jẹ níjọ́ yẹn òun nìyá ìṣe lẹ́ni iṣu yẹn tú dáadáa
ó wá fẹ̀yìn sí, ó fi gbogbo ẹ̀, ó fi sausage, ó wá gbé juice ó wá gbé tèmi fílímù báyìí kàtàlá ni. Tí bá take picture tí ń gbé sórí social media, ẹlòmíà ní Koiki ṣé wọ̀ nìkan ni, kí ló dé? Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò dẹ̀ mean ẹni, nǹkan táwọn kan fi ń ṣe content nìyẹn tó fi ń grow page wọn. Má jẹ́ kó lóṣèlú tún máa sọ fún ẹ pé ìtàgbé dání kò sí nǹkan kan níbẹ̀. Ó mọ̀ pé kan ń bẹ níbẹ̀, mẹ́wàá ń bẹ níbẹ̀. Because the last hope fọmọ Yorùbá ni pé ká kúrò ní Nàìjíríà. Tá bá ní ká kúrò, ilẹ̀ wa la wà, a kò ní ká di amalgamate, ká bọ́ padà síbi tí àlàáfíà máa jọba, ká lè control system tó máa ṣiṣẹ́ fún wa. Ṣé rí ẹlòmíì ò tẹ́ ẹ mọ̀ pé the Nigeria of today, the moment tó bá ti vaporize tó sí nínú ayé wa mọ́, iṣẹ́ tó fẹ́ ṣe nínú ti Nigeria tẹ́lẹ̀ wà l'opportunity nílẹ̀ Yorùbá. Grandma tójọ́ mẹ́ta, mo gbúrò yín, bọ̀ mo mọ̀ pa àlàáfíà lẹ́wà, ìyá mi Fọláṣadé Òjó. Ṣé grandma náà ṣàlàáfíà ló wà? Mo kí gbogbo lé, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Kúkú bá mi gbọ́ wọlé share button, mo rẹ̀ tí ní kẹ́ fún mi lówó, a sì ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Kí ló wá ń pè ní Yorùbá nation? Tíyàn kan bá bi ẹ́ pé kí ló ń pè ní Yorùbá nation, kí ló máa sọ fún wọn? Fúlàní tó ń pa wá? No. Ló ń ṣe yẹn ní Yorùbá nation. In tó ń pè ní Yorùbá nation ni pé èdè la fi máa fi ṣe ìjọba ayé wa. Ìyí tí orí ìta lo English yẹn àdánwò ni, àgbákò ni, fraud ni. Wàá kọ́ máa gbọ́ òyìnbó ńlá gẹ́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 . Nígbà tó bá ní kọ́ translate wá náà wọ́n lè translate tí wọ́n mọ̀ pé tó bá translate fún ẹ orí á máa fún ẹ. Happy weekend bàbá mi ọlá nìyí, Prince Ademola Heritage. Wọ́n kí ẹ easy, wọ́n ní easy of Miami. Láàrin lámínà mú kí yín. Why do we want Yorùbá nation? Kí ló dé tá a ṣe fẹ́ Yorùbá nation? A fẹ́ Yorùbá nation torí pé ó máa lè fún wa ní identity tí Gẹ̀ẹ́sì jí lọ́wọ́ wa. Mo fẹ́ gbìyànjú pé ká má sọ̀yìnbó púpọ̀ lálẹ́ torí tá bá fẹ́ fi ẹ̀nà sọ̀rọ̀ ọmọ Ìgbò tó bá wà níbàá nísìn tó bá dúró títí tó gbọ́ English ó máa jáde. A ní ìgbàtí àgbọ̀n tó ń sọ torí mo fẹ́ kọ́ gbọ́n tí mò ń sọ. Èmi ò tún wá mọ Yorùbá bí àwọn bàbá ọmọ borí owó àti àwọn ọ̀gbẹ́ni Bọ́bí àtàṣàkẹ́, àwọn ọmọ bọ́ ṣe ń fi òwe tó máa fi communicate tó máa tètè yé yín. Èmi ti fi tèmi jẹ bọ́gà. Mo kí láti India. So tá bá ní a fẹ́ country wa, bí a fẹ́ dá dúró, a fẹ́ orílẹ̀-èdè tiwa. Orílẹ̀-èdè jẹ́gẹ́ bí nǹkan tá máa kọ́kọ́ máa fi èdè bára wa sọ̀rọ̀. Gbogbo ìgbà tí mo lọ sí Turkey, tó bá béèrè nǹkan kan lọ́wọ́ wọn, no English, àwọn ò gbọ́ English, èdè ni. Kò wá ń ṣe pé o ò ní transact níbẹ̀, wàá kọ̀wé ẹni tó gbọ́ èdè ibẹ̀ yẹn kó má bàa cheat ẹ. Torí pé kò sí ìlú tí kò sí ibi tó ti ń pawọ́dà. Kí la wá ń pè ní pé a fẹ́ kúrò? Kò ń ṣe pé a fẹ́ kó lọ bì kankan, àwa la nílẹ̀. Ṣèyí Mákindé mọ̀ páwa la nílẹ̀, gọ́vnà. Dàpọ̀ Abíọ́dún mọ̀ páwa la nílẹ̀. Sanwó-Olú mọ̀ páwa la nílẹ̀. Bọ́ Ambode mọ̀ páwa la nílẹ̀. Àkẹ́tì òun ti lọ́ntì ẹ̀. Ẹ wọlé ayé. Wọ́n múlé ayé mọ́ wọn bọ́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 . Nígbà tí kú máa dé báyìí, ó lọ. Àwọn ń fi kú yọ̀yàn níbí báyìí. Ajímọ̀bí ó wà mọ́ títí ó wà mọ́ gọ́vnà ń bọ̀. Òun nìkan ló ń dá sùn nínú mọ́ṣúárì àbí ibi tó gbé síbẹ̀ tó dà tí ẹ tẹ̀ tún ṣe wọ́n tún fi air condition rí. Ọlọ́wọ́ bá o. Mo kí bàbá wa Khalifa Shehu Tijani. Àwọn á máa jókòó, á máa ṣàdúrà fún wa pé àwọn ò ní kankan, àwa máa bẹ Ọlọ́run kọ́lọ́run yọ́nú kí gbogbo tẹ́ ń béèrè fún yìí. Ẹlòmíà ní tẹ́ ń béèrè fún, gbogbo alájọ́ ń béèrè fún. Ẹlòmíà ní Yorùbá nation tẹ́ ń polongo yẹn, gbogbo alájọ́ ń polongo ẹ̀. Ọlọ́run kọ́ gbé àwa síwájú káwa wà ní kámẹ́rà ni. Ohun èmi náà kémi náà jókòó sẹ́yìn, kémi náà máa dáwó síbẹ̀, but ó ti late. Ọlọ́run fẹ́ àwa síwájú pé ká lè máa ṣe ìpolongo tá a wá ń ṣe kò tí ì mú jáde ní. Koiki action la ní ẹ jẹ́ ká tẹ̀sí kọ́kọ́ polongo fáwọn èèyàn wa. Ẹ bá mi gbọ́ wọlé share button mo bẹ̀ nítorí Ọlọ́run. Bàbá mi Mojid mo kí yín. Mo kí Mr. Larry Lamini. Wọ́n ní Yorùbá nation, so many benefits we are going to have
and our identity ìlú òyìnbó tọ́ba nígbà tá a travel yìí èmi àti olóyè mo kàn olóyè ní plane báyìí ìtòlóyè dẹ̀ máa ń sọ lélẹ́yìí o kọ́mọ Yorùbá náà lè sáré travel ó fẹ́ lọ Àbújá nísìn wọ́n ní 200,000 one way tó bá jẹun Kánú bíi Délé Mọ̀mọ́dù bíi FFK bíi ta ló tún wà ń bẹ́ẹ̀ máa fún mi lórúkọ wọn ló máa lè máa lọ lórí plane tó bá jẹun Kánú ṣé wọ́n tó ṣì ń wá bó ṣe fẹ́ jẹun ló máa kó 200,000 naira nínú Nàìjíríà ta lẹ́yìn wà lọ fi ra plane ticket wà náà lọ Àbújá kí ló mú níbẹ̀ ẹ má yẹ ká parọ́ fúnra wa. Mo rí ẹ̀gbọ́n mi Délé Mọ̀mọ́dù Pop D ó post senator kan ǹjẹ́ ìwọ̀n bí a mo lè mú fídíò yẹn jáde mo kàn rẹ́rìn àwọn kúkú mọ̀ òtítọ́ àmọ́ wọ́n dákẹ́ wọ́n kàn láì káwọn máa ṣe interview tọ́ba lọ́ọ́ fantinity nísìnyí wọ́n á ní ká kígbò wá tó wá ṣe interview kọ́ lè máa béèrè kí làṣírí Ìgbòho àbí ẹ jẹ́ ká wo wọ́n ń ṣó senator tí ọmọ ẹ̀ tó ń ná dọ́là lójú agbo ṣètìrí reason tẹ́mi ṣe sọ pé tá a bá strangulate wọn ò ní lè rí dọ́là náà but nígbà táyì tí dé stage yẹn lọ ṣe rí dọ́là náà nígbà tí Bob D gan wà live lọ́dẹ̀ ti parí ó dà pé wedding yẹn lélẹ̀ mú bọ̀ wọ́n náwó rẹpẹtẹ irọ́ kò ń ṣe léyìí ẹ mọ̀ pé iṣẹ́ ti Bob D ni so a lè wọ́n náwó rẹpẹtẹ kò ń ṣe senator ni tí mo rí lọ́dọ̀ wọn yẹn nǹkan ta ló rántí múfì yẹn nǹkan ń bẹ Adeleke àti Mike Adenuga ẹ̀rí Mike Adenuga Anthony Glo Dàpọ̀ Abíọ́dún lélẹ̀ ìtọ́mọ̀ṣe náà nìyẹn ẹ̀rí wọn kọ́ ṣàlọ́ pàtí àbí ẹ̀yà gọ́vnà Adeleke Mike Adenuga Dàpọ̀ Abíọ́dún Bob D ẹ̀rí wọn náà bẹ́ẹ̀ ẹ̀rí wọn àwọn ilé ilẹ̀ wa ń béèrè pé kọ́ wá gba Yorùbá country fún yín táwọn ilé ilẹ̀ ń dúró de Mike Adenuga lójókòó yẹn àbí bàbá olówó tó fowó ṣàánú àbí ilé ìtẹ̀kọ́ ni mò ń wá ẹni tí bàárì tí mò ń wá kò sí oríṣiríṣi wedding ni bàbá yìí ti post lẹ́nìí òye tí mo ṣáàrí ń bẹ̀ tí mo rí láàárọ̀ yìí ọ̀ṣọ́ba lélẹ́yìí traditional wedding between Afolashade, the daughter of one of the Africa best kept treasury and riches. Ìbọ̀lá Adenuga ti rí owó ẹ̀ òwò ló dá sílẹ̀ kó tó di olówó. Mike Adenuga ẹ bá mi bí níbo ló ti rí owó òwò ló dá sílẹ̀ kó tó di pé ó rí owó yẹn bíkọ́ bá ṣe gbọ́ akọ gbọ́ ní àní ẹ̀rí wọn náà àti Babangida báyìí lọ́ ṣe jọ wà kódà wọn náà àti Ọbásanjọ́ báyìí lọ́ ṣe jọ wà. Kọ́láwọlé Ọláwòye program Strange but Mysteries nǹkan bẹ ní Nàìjíríà táwọn ilé ilẹ̀ wa ń pè lẹ́rìí pọ́n máa dá yín lóhùn àwọn ilé yóò ní táìmù yẹn àwọn ò ní táìmù tán ní ni pé káwọn ọmọ ṣèyàwó kọ́ lọ scholarship kàdéjọ́ máa ṣe Nàìjíríà even though pé Ọ̀ṣọ́ba ti ṣe gọ́vnọ̀ rí àbí ẹ̀ẹ́bí rí ní London ní some years back nígbà tó ṣe their 80th birthday. Let's come back to the discussion. Now, ká má mú ẹjọ́ lọ anywhere. Àwọn tó wà against Yorùbá kó dá dúró àwọn tí wọ́n mọ̀ pé òórùn tó dá
ló fi wọlé dé. Àwọn tó mọ̀ pé moment tí tó bá sọ pé happy Yoruba independent pé ó kọ announce ìrònú máa dé bá wọn, because equality máa wà, a máa tó ní bó ṣe ń tó dáadáa. MP kan ti máa gbọ́ news tẹ́yìn tẹ́ bá ń follow Koikimedia, mo pa àwọn ọmọ mi ti gbé news yẹn, tó bá dé ti gbé èyí tó ń kọ news ó yẹ kó ti gbé news yẹn. Labour MP, mo fẹ́ lọ mú story yẹn jáde. Labour MP kí tó tẹ̀ tó sọ jìnnà news ti gbé rẹpẹtẹ. Ẹ jẹ́ n ka story yẹn fún yín. Labour Party have suspended, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti suspended because èèyàn tó dání public ó lè bọ́ sójú títì kó máa punch èèyàn as a MP, kò possible. Wọ́n ti suspended. Labour Party suspend MP. Kí ló ń pè ní MP? MP yẹn gẹ́gẹ́ bí senator tẹ̀yìn ní Nàìjíríà. Mo kí bàbá wa Ibrahim Akanji, ẹni tí báyìí ti dárúkọ gbogbo yín, mo kí Rahim Abbas. Ẹ bá mi gbọ́ wọlé share button, ẹ pa àwọn èèyàn wọlé. Labour Party suspend member of parliament tá máa pè ní MP Mike Amsborough after a video ẹ̀rí show him punching a man in the street. Kódà bó bá jẹ́ pé ẹni yẹn bú ni kò jẹ́ kóun wá ju ẹ̀ṣẹ̀. Mo kí Kenny Jùwọ́n Tèmilọ́lá ẹ káàbọ̀ mà. Tẹ́ bá share àwọn èèyàn mọ̀ pa wà live. Tẹ́ bá thumbs up àwọn èèyàn mọ̀ pé à ń ṣiṣẹ́ lọ́wọ́ níbí. The video showed the MP for Rukon and Elsby punching a man who fell to the floor. Mr. Amsbury then hit him repeatedly before members of the public intervened. O lè má mọ the magnitude of intí mo kọ̀ rọra kà yẹn. The Labour Party spokesman said Mike Amsbury, MP, has been assisting Cheshire Police. Now, jẹ́ n break ibẹ̀ down fún ẹ. Wàá máa gbọ́ gbogbo bàbá máa sọ pé London Metropolitan Police àwọn ló fún wa ní support. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo akitiyan wọn tí àrídàmú àti wàhálà àti gbogbo wọ́n máa jí Gbòho sínú mọ́tò, kódà Koiki má jẹ́ kí Gbòho wọ́n máa jí sínú mọ́tò báyìí wọ́n dẹ̀ máa drive ẹ̀ lọ. Àdúpẹ́ pé gbogbo yàn wáyé. Ìgbòho wà ní Germany. Mo dẹ̀ lè sọ fún gbogbo ọmọ Yorùbá lálẹ́ pé Ìgbòho ò ní lọ sí Nàìjíríà fún pàdé kankan ní November 7. Èmi ni mò ń sọ̀rọ̀ ni mo jágbẹnusọ ẹ̀. Ìgbòho lọ, so ẹ má ní ẹ̀ ń pè mí, ẹ má send message sí mi. Ìgbòho lọ Nàìjíríà, kò ní kankan tó fẹ́ mú nínú Nàìjíríà. Ó wà ní Germany pẹ̀lú ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Tó bá fẹ́ travel kó lọ Canada, kó lọ kí àwọn ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ tó wà ní Canada, kó dẹ̀ padà sí Germany. So Ìgbòho níbi kankan tó ń lọ. Now, mo máa ń sọ London Metropolitan Police. London Metropolitan Police tẹ́ ń gbọ́ yẹn, inú London nìkan ni wọ́n ti ń operate. Wọ́n operate ní Cheshire Police. Cheshire Police yàtọ̀ sí London Metropolitan Police because London Metropolitan Police àwọn ń wo gbogbo tó ń lọ nínú London. Wọn ò ní láti lọ ṣe àyanjúràn in tó ń lọ ní Cheshire. Tó bá need the support wàá pè lẹ́yìn, wàá mọ̀rú support tó máa fún wọn. Ìyẹn ni àwọn Tinubu caucus, àwọn 419 politician rán ti síwájú pé a máa gba state police. Wọ́n mọ̀ pé state police ò ní wáyé. State police kò ní wáyé. Now, wọ́n wá fún ọmọ Yorùbá ní option pé ẹ má dá Koiki lóhùn o, à ní pẹ́ gba state police, ẹnu ẹ̀ la máa jókòó sí tí Tinubu máa fi ṣèjọba ẹ̀ tán. Whereas police bíi Senator Adéyẹyẹ, ta ló rántí fídíò yẹn? Mo lè lọ mú jáde, ẹ jẹ́ n sáré wò bí a mo lè sáré rí. Ṣé rántí
ẹ rántí senator yẹn tó ní Nigerian constitution, the 1999 constitution is a problem. Senator Adeyeye ni kódà mo ti ta tán ẹ mọ̀ pé YouTube àwọn device yìí àǹjọ̀nú ni wọ́n wàláì àǹjọ̀nú ni mo ti type ẹ̀ tán mo kàn sí kọ SEN ó dẹ̀ ti gbé jáde nítorí pé ó ti ń gbọ́ pé mo ti ń pe Senator Adeyeye so ó ń pìkẹ̀ even though pé mo sọ pé kí máìkì mi kó pìkẹ̀ nǹkan pè ní technology nìyẹn tó jẹ́ ká gbọ́ ẹ máa rántí ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ lè rò pé mò ń parọ́ ni ẹ mọ̀ ká máa ń gbàgbé nǹkan ó yá ẹ já. is the credo of our republic. ń bọ̀ mo fẹ́ ṣe kó. irọ́ a máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni bàbá ẹ má kánjú àkánjú ó yá ẹ jẹ́ ká gbọ́ sàárà ló ní fídíò yìí ẹ jẹ́ ká gbọ́. is the credo of our republic. It says unity and faith, peace and progress. The truth is, whatever a man sows, the same he will reap. And that goes for a family, that goes for a tribe, that goes for a nation, and that goes for a multinational republic such as Nigeria. When a nation or republic cannot keep faith with justice and with the truth, it will never achieve unity, it will never achieve peace, and it will never achieve progress. Mr. President, sir, one of us quoted from this constitution and went ahead to make prescription for how to move forward. I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. Let me pause it there. Ẹ wá ra àwọn Yorùbá nísìn tó kàwé wọ́n ní Koiki ìwé àti gbowó tẹ́ ẹ̀ kàwé ẹ̀yin lẹ fi kó wa lọ sí Yorùbá nation àbí ẹ̀gbọ́n tí senator yìí sọ. Ta ló gbọ́n tó sọ ẹ bá ń kọ sínú comment section. Mo like ibi tó ti stress pé this constitution is fraudulently. Kí ló ń pè ní fraud? Kò sí àṣeyọrí kankan tó lè jáde nínú ẹ̀. Mo kíyà mi Jọkẹ́ Bọ́dúnrin. Ọlọ́run jẹ́ ká sọ̀rọ̀ sẹ́yìn àgbàlagbà tí ẹni làákàyè. Ṣé àwọn àgbàlagbà tó ní làákàyè lèmi máa ń sọ̀rọ̀ sí? Torí pé làákàyè wọn wọ́n ti fi dín àkàrà. Mo kí bàbá wa Fọlọ́runṣọ́ Awólàjà. Mo kí Ọpẹ́ Olúwani. Aji S. Adisa. Good evening, Danny Adeyemi. Ṣé ká gbọ́ tán? Ṣé ti wà satisfy àbí kí n play èyí tó kù? Ẹ
kọ sínú comment section. ṣe ló máa ń dàbí pé a kàn ń jáde pé kí ló dé Koiki títí ẹ ṣe wá ó ṣe wá lé kàǹkà ṣé wọ́n nìkan ní Yorùbá tó fẹ́ gba Yorùbá country ni. nígbà tí a gbọ́ tí senator kan sọ pé this constitution tí Tinubu ń lò lọ́wọ́lọ́wọ́ is kódà wọ́n ní concurrent list àti 12 àti kìíní kan gbogbo ẹ̀ fraudulently ni. ìwọ wá respect pé wà smell nice ó lè smell nice nínú Nàìjíríà fraud ni. ẹni ká gbọ́ tán àbí èèyàn kan péré ló ní ká gbọ́ àwọn tó kù ní ká má gbọ́ wọn kọ́mẹ́ǹtì mọ́ wọn kọ́mẹ́ǹtì mọ́ wọ́n ti fìyà jẹ wá èmi náà mọ̀ ni èmi gan mọ̀ tẹ́lẹ̀ pé Nàìjíríà tó bá yẹ pé mo mọ̀ pé fraud ní Nàìjíríà bí nǹkan tí mo mọ̀ nísìn ẹ̀ èyí tí mo fi ṣe 10 years pẹ̀lú Nigerian community màá ti jàjà pé Yorùbá nation nìkan la fẹ́. mo kí bàbá mi ọba ní Jésù ọba ní Jésù ẹ má bu Jésù ẹ fi Jésù sílẹ̀. ẹni ká continue ó dà Bishop Adesina ti ní ká continue tí bá wá play ilé tán Bishop Adesina máa ní kẹ́ pè wọlé. mo kí bàbá mi Ọláyínká ọ̀kan láwọn ìyá mi Jọkẹ́ Bọ́dúnrin àwọn wà ní rally àwọn àgbàlagbà àwọn ò sọ pé nǹkan kan ṣàwọn àwọn ìyá yẹn ṣe mọ̀ pé Ìgbòho láti máa ní irú energy wo làwọn ìyá yẹn ní because we were moving too fast débi pé wọ́n slow her down ní some stage bẹ́ẹ̀ la ṣe ìyá mi Awóníyì grandma ìyá yẹn kẹ̀kẹ̀kẹ̀ ìyá mi Comfort Ológunjà gbogbo àwọn grandma egungun wọn lé kẹ̀kẹ́ ní lọ́ntẹ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ọlọ́run bá ń dúró ti gbogbo wa. Bankole Razakiri Koiki káàbà act fast nínú fraudulent tí màá yín sọ yìí gbogbo ẹ máa di fraud sí ni o. Nigeria is a fraud. Abe from Jato State from Jato Saloon ládùúgbò ni ẹ sà. Sorry to budge in sir I am Abe from Jato Jato ṣé ní Surulere kọ́ nìyẹn Surulere nìyẹn bẹ́ẹ̀ ni Jato báyà pé Surulere ní salon yẹn wà eléyìí mọ̀ mí dáadáa ó mọ̀ mí délédélé Surulere náà ni kò ní bàjẹ́ fún ẹ fọkàn balẹ̀ àjọmọdélẹ̀ lérí ni mo náà máa lu kọ́ńkọ́ mọ́ wọn lórí gbogbo salon tèmi máa ń rí ní London wọn ń tan generator wàá níná wàá máa make owó wàá dẹ̀ máa san tax. mo rántí ò ní láti tún sọ yẹn mọ́ mo ti rántí ní Jato ní Surulere wọ́n ní ká lísìn sí tó kù Koiki ó dà ẹ ṣe gan ni ẹ jẹ́ ká gbọ́ ètò kù èmi kúkú kọ́ mo sọ Senator Adeyeye this was 5 years ago only Nigerian constitution can never give us peace so báwo ni Tinubu ṣe fẹ́ wá fún wa ní peace mo ń béèrè ni o ẹ mọ̀ pé mi ò lọ sí school màá bẹ jíṣẹ́ Jato ẹ kú iṣẹ́ Ọlọ́run dúró tiẹ̀ mo kíyà mi dúpẹ́ Agboola èèyàn kan náà máa ń gẹrun lọ́dọ̀ Jato ó popular ní Surulere gbogbo yín jẹ́ kẹ́ kódà wọ́n ná snap play lẹ́nìí ó yẹ kẹ́ ra ticket wá wo bàbá tèmi ẹ má yẹ kí n tún lọ síbẹ̀ bàbá mi máa ń ra ticket wá wo football ní London a fly láti Nàìjíríà ǹjẹ́ generation ilé ṣe bẹ́ẹ̀ UK wá dẹni tó ń restrict visa fún wa wọ́n mọ̀ pàmò àjàpá ni mo kí wà látà lórí ẹbí. ìyá mi Jọkẹ́ Bọ́dúnrin wọ́n ní yes Sister Mary I support you for that God sent no one can stop him. Voice yẹn lọ́ fẹ́ kó lọ pé tí voice Koiki ò bá sí nígbà títí gbowó ìrọ́lẹ̀ lẹ́pa àwọn ìyá ẹni dáàdì kan tó pè níjẹta ẹ má ká tó lọ jìnnà ó yá gbóhùn sókè bàbá mi Senator Adeyeye mo like yín sà ẹ ṣé gan ni sà dáàdì. Those who want unity and peace in Nigeria must first remember that the name of our republic is not just Nigeria. The former name of this republic is Federal Republic of Nigeria. Okay. Unfortunately, we don't run a federalist system in Nigeria. Bishop ẹ gbọ́dọ̀ pè wọlé lẹ́yìn fídíò yìí bí ẹ̀yin máa tún ní nǹkan míì màá wá sí phone line èmi ò ní ọ̀rọ̀ tó fẹ́ sọ púpọ̀ action làwọn kan dúró de wọ́n ní Koiki ẹ ti rojọ́ jù ẹ̀yin ẹ jáde kẹ́yìn rò bóyá èèyàn máa jáde pẹ̀lú yín
tá a bá jáde ọmọ àlè ní gbogbo wa mo níbẹ̀ ṣe sọ náà nìyẹn nígbà tó àtàkì ilé Ìgbòho ẹ sọ fún mi pé ẹ máa jáde ṣé nígbà tó àtàkì ilé Ìgbòho gbogbo wa lọ sùn èmi rò pé bí action máa ṣẹlẹ̀ níjọ́ yẹn mo wá bá olóyè sọ̀rọ̀ dáadáa bá mi ò ṣá ọlọ́run bá ń dúró tiẹ̀ mo ní a gbọ́dọ̀ rí ẹ̀rí pé àwọn èèyàn wa ti ṣetán a gbọ́dọ̀ rí evidence pé àwọn èèyàn wa ready because àwọn kan náà wọ́n ti ready wọ́n ní ká ṣèjọ máa ṣe this fraudulent this federal this corrupt this constitution ẹ̀jà gbọ́ ètò kù tán mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni bàbá sínétọ̀ Adéyẹyè àná lọ́wọ́ bá ń dúró tiẹ̀ wọ́n ní Yorùbá ló ní ọpọlọ Ṣéhù Sani no kò ń ṣe Ṣéhù Sani tẹ bá rí ilé tó wà lẹ́yìn ìyẹn kàn ń sùn ni bó ṣe gbóyè lọ báyìí pé wo ẹ̀yin Yorùbá wèrè yìí ẹ má wá da bíbá irú fún wa ìyẹn là ṣe fẹ́ jẹ́ kẹ́ wá sí senate tó bá possible ni wọn ò ní fún Yorùbá láyè ní senate tó bá possible wọn ò ní fún wa láyè níbẹ̀ because wọ́n mọ̀ pé dó a mọ̀ pé olè wà láàrin wọn olè ni wọ́n kí n dárúkọ Gbẹ́ngà Daniel olè ní kò ṣe nǹkan kan lógùn state olè ní a gbọ́dọ̀ lè pa ni ìyàwó mi á ní òtútù bẹ̀rẹ̀ lálẹ́ bàbá yìí mo sọ fún ẹ pé tó bá ti bẹ̀rẹ̀ program má máa sọ pé a máa lé wọn pa ó dà a máa lé yín mú ó dà a máa ṣe kinní yẹn fún yín kinní yẹn òun la máa ṣúkúlú wà lórí gbogbo wa a kò tọ́jú ẹ̀ ni ṣẹ́rí gbogbo àwọn tó wà lé nísìn ara ti kan Gaza ìyá mi Comfort Adélẹ́yẹ wọn náà ń send ọ̀pọ̀lọpọ̀ hugs sí mi Koiki yìí tó ń já agbó ilé tó ń sọ yìí lọ́wọ́lọ́wọ́ já agbó yẹn tán bọ̀ níta máa ṣe ni pé ẹ̀jẹ̀ lọ mú speaker dáadáa wá káwá gbọ́ ní gbígbọ́ tó máa loud torí pé ẹlòmíì cotton board wà létí ẹ báyìí cotton board ṣé o mọ̀ pé mi máa ń like practical wèrè bomb bastard cotton board ṣùkúnú ó wà létí ẹ a gbọ́dọ̀ bẹ́ẹ̀ yọ torí pé táyà bá yọ cotton board yẹn bó ṣe máa wò pùrù lélẹ́yìí tàbá ní Yorùbá nation á máa wò pùrù tàbá ní ká lọ á máa wò pùrù torí pé kò gbọ́ kankan bomb bastard ó wà nínú ìṣẹ́ ó wà nínú ìyà ó wà nínú ìdààmú tí Elédùmarè ò fi wá sí torí pé mi ti yọ tèmi tó èmi ò fẹ́ kó pẹ́ níbẹ̀ èmi ò fẹ́ kó pẹ́ mo ò ní dá padà sí ó pọ̀ yányá ta ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ó pọ̀ yányá bomb bastard a máa jù yẹn nù ni ó ti wọnú etí kò gbọdọ̀ tún lọ sínú etí ẹlòmíì ẹ jẹ́ lọ mú spíkà wá wá àti máa lọ mú spíkà wá yẹn ẹ jẹ́ nǹkan máa fi lè kí n máa fi ra yín lẹ́nu tí mo fẹ́ ká gbọ́ fídíò yẹn dáadáa ká bá wá gbọ́ tán bí a ti bíṣọ̀pù tó bá bízì bí a kọ́lé bàbá wa ṣe analysis ká dẹ̀ gba kọ́ọ̀lù bíi méjì gbogbo program yìí ò ní ju 2 hours lọ mo ti ṣe 1 hour ìyàwó mi ń ṣe nǹkan kan nísàlẹ̀ tí mo gbọ́dọ̀ lọ tètè jẹ nínú ẹ̀ kọ́ má bàa parí ẹ̀ wọn ní dáàdì bẹ́ẹ̀ lẹ́ ń ṣe program Nigeria is a crime scene máa expect àwọn uncle ẹ̀ tó wà labroad tó ń gbádùn ayé wọn tó ń sọ pé má dá Koiki àti Ìgbòho lóhùn wọ́n ọ̀dẹ̀ ní wálé gbogbo wọn lọ promise pé àwọn ń bọ̀ ń létí Tinubu bá ti débẹ̀ olúkálukú ti ya jókòó sí London padà àwọn tó gbọ́n wọ́n mọ̀ pé táwọn bá lọ sí Nàìjíríà tó bá kó 30,000 pounds dé Nàìjíríà lálẹ́ yìí tó bá máa fi di 6 months wàá sá kúrò ní Nàìjíríà wàá máa náwó bí ìyẹ̀pẹ̀ ni ò ní mọ̀ bí àjọ̀nú ló wọnú owó yẹn ìlú tí Ọlọ́run ti àlákà òun ní Nàìjíríà ẹ lè máa tẹ̀jẹ̀ sílẹ̀ ẹ lè máa ṣe bí ẹ lè máa ṣe kà kẹwàá expect the best out of a country like that kò possible Ọlọ́run ò kì í ṣe Ọlọ́run òmùgọ̀ kò kì í ṣe Ọlọ́run ọ̀dẹ̀ Ọlọ́run tó mọ̀ pé ẹ ti fìyà jẹ ìran oríṣiríṣi nínú ìlú òfò tí British tó create ṣe ẹ jẹ́ ká kọ̀ fún ilé lè jẹ kí n kàn fi lọ mú speaker wá nísàlẹ̀ ká kàn máa fi lè kẹ́ máa fi ránu kí ó má dàbí pé mo kàn fi yín sílẹ̀ lórí ìjókòó torí kò dá ká fẹ́ àwọn àgbàlagbà sílẹ̀ kò dá ká fi ọmọdé sílẹ̀ ká ní Koiki òde wa lọ bẹ́ẹ̀ yẹn òde fi gbogbo wa sílẹ̀ àwọn àgbàlagbà báyìí ò tẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ máa gbẹ́ lè mú un bọ̀. It's too much. This awareness is too much for this country. Please, if government work, if they cannot protest, we Yalaja, we go open our yansh, we go open our breast, we go protest. Too much awareness, too much for this country. But before you win, you go suffer. The awareness is too much. Please, when they find solution for this, please, it's too much. They are 2,000 naira.
It's too much. Èjìká ẹ̀gùn kí ló ń ẹni sùúrù mú kàn ń gbọ́ fídíò kí ló ń pè ní èjìká ẹ̀gùn kí ló ń pè bẹ́ẹ̀ because oríṣiríṣi slang ló wà ní Nàìjíríà kí ló ń pè ní èjìká ẹ̀gùn mo understand ẹ jẹ́ bá ń fi sínú comment section so ọlọ́mọ ẹ̀kẹ́ dà wá lórí irú ó ní this sufferness is too much ó wá pé kíní ó ní èjìká ẹ̀gùn kí ló ń pè bẹ́ẹ̀ ṣé pọ̀ mọ́ nìyẹn ni àbí báwo àbẹ́já kaitos àbẹ́já kí ló ń pè ní èjìká ẹ̀gùn Nàìjíríà ìtàwọn kan bá fẹ́ ni pé ká máa ṣe analysis Nàìjíríà ó yẹ kí Tinubu ṣe báyìí ó yẹ kí Kàsódò ṣe báyìí ó yẹ kí kẹ́kẹ́ ṣe báyìí ìtàwọn kan máa ń deliberate nìyẹn tó bá ti wà ní party tó wà ní bíá palọ̀ wọ́n á máa ṣe analysis Nàìjíríà tí kò ní any foundation àwa náà mọ̀ wọ́n ní dry panla ló ń jẹ́ bẹ́ẹ̀ èjìká ẹ̀gùn Bishop Adesina ẹ̀yin náà máa jẹ́ panla dá lára ó yẹ jẹ́ ká padà lọ gbọ́ fídíò yẹn torí mo fẹ́ ṣí phone line kẹ́kọ̀ọ́ pé wọlé kájọ gbọ́ra wáyé ṣé ká gbẹ́lẹ̀ náà ẹ jẹ́ ká fi lè sílẹ̀ sufferness ò tí sọ́fà ẹ bọ́ sójú títì náà ẹ kàn pariwo sufferness ẹ jẹ́ ká wá gbọ́ fídíò yẹn láti bẹ̀rẹ̀ nísìn. The cradle of our republic. Unity and faith, peace. Ẹ ká wá gbọ́ láti bẹ̀rẹ̀ without no interruption this time around. And progress. The truth is, whatever a man sows, the same he will reap. And that goes for a family, that goes for a tribe, that goes for a nation, and that goes for a multinational republic such as Nigeria. When a nation or republic cannot keep faith with justice and with the truth, it will never achieve unity, it will never achieve peace, and it will never achieve progress. Mr. President, sir, one of us quoted from this constitution and went ahead to make prescription for how to move forward. I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. That is why those who want unity and peace in Nigeria must first remember that the name of our republic is not just Nigeria. The formal name of this republic is Federal Republic of Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria. Otherwise,
what is so unique about all those things that are in the exclusive list? We used to have a parliamentary system, and then we wanted unity, we wanted peace, we wanted progress, and we therefore said we are going to go with a presidential system. Honestly, there are many presidential systems in the world that have peace and progress. I can't quarrel with that. But we must put in place the same safeguards that presidential system across the world put in place, so that you can have what it needs to run the society. In this chamber, we try to federalize the police system. In this chamber, we failed. We failed because we didn't summon the courage, the wisdom, the tenacity of purpose, and the vision, and the understanding of what is making nations across the world to work. A man from Otukpo was the DPO in my local government when I was chairman. The man did not speak Igbo in an Igbo local government. The man did not speak Yoruba in a Yoruba local government. Every crime is local, and the solution to every crime is local. Now, let's go back to the member of parliament that punched a public in the UK. Let's go back to that article. The Labour Party spokesman said Mike Amsbury Orukwenye, member of parliament, has been assisting not London police, not Manchester police, not Birmingham police, not any other police, but the police within his own borough. Tonkpeni, Cheshire Police. Now, let's go and do a background check. And we will not pay Cheshire Police. Let's go and find out about Cheshire Police and see what we can learn from them. Right as I put on Google, and the Cheshire is spelled C-H-E-S-H-I-R-E. We don't spell it like that in the UK. So I'll say Charlie Hotel Echo Sarah Hotel India Romeo Echo. It comes up with its own website. Boom! That is called Cheshire Constabulary. And when I click on their website, boom, right there is now telling me a couple of things. Report. What do I want to report? I click on that. I want to report a crime because a Fulani man has eaten my crop. This is how a country is meant to operate. Every state has its own police, but they are using that to deceive Yoruba people now. What if you deceive them? I'm a state police like Koiki, shut up! State police, Tinubu Tinshishele Lori. Baba Jagaba Fuani, state police, like pay. Money, Lego Melu. Chediwa to buy shit on 2027. Oh, Monkako, Iwadi Bowo, Dakomo, Tinubu Tinshishele Lori. Fraud. And you will expect people like Dele Mamadou, people like Dele Farotimi, people like BB, people who go school, who go education school, to know say that country, na Yoruba nation. Instead of them to come straight, they go to reverse like that. They go to rewind. They go to reverse. Nigeria will be the part of everybody. Now, under the Cheshire Police, they are asking me, what do you want this evening, Koiki? Do you want to report a crime? Do you want to report rape, sexual assault? Ẹ̀yin máa tọwọ́ bọ̀dí kékèké. A report yín fún police wa ní Èkìtì.
nígbà tá a bá gba Yorùbá country. À report ẹni province ẹ ó need láti ṣe máa sá lọ sẹ́kọ̀ọ́ à lọ gbé ẹ wá. That is why they will commit a crime in Ibadan. They will take them to Abuja in Yoruba land. Wọ́n pààyàn sínú ilé Ìgbòho wọ́n dẹ̀ gbé lọ wọ́n gbé kéèsì yẹn lọ sí Abuja káwá máa yanjú ẹ̀ l'Abuja. And we tolerated this for too long because we didn't know there is a fraud. Do you want to report a missing person, lost and found, domestic abuse, road traffic incident, report antisocial behavior, fraud, bribery or corruption, or stalking or harassment, or lost or stolen vehicle? This is just under one police force in the UK. You can see why they can deal with crime as it is happening, because human beings will continue to commit crime even by Yoruba country. Let's complete the last part of this video. Okay, Bubua. The earlier senators in Nigeria summoned the courage to say, we should not continue to deceive ourselves. So who among these senators will summon the courage to tell us the truth? Do you think that Ibukunle Amosun, with that is Filagogoro? You know, he normally wear Filagogoro. Ibukunle Amosun, the former governor, ṣó máa sọ títọ́ fún wa? Or Gbenga Daniel, or Yayi tí ń prepare bóun náà ṣe máa jẹ governor Ogun State. Yayi, the same Yayi, that criminal one that was operating from Alimosho that run to Ogun State. Nígbà tó jẹ́ Alimosho run dáadáa, tẹ gbà láyè, ó jẹ́run dáadáa, àdúgbò àwọn kan ní má dárúkọ. Ó jẹ́run dáadáa, ó jẹ́run. Ó wá wò pé òun náà máa fẹ́ di governor náà tí Dàpọ̀ Abíọ́dún bá ṣe tán ọmọ jẹ́ n padà lọ sí state mi. And we allow that nonsense. Àwa wá jókòó síbí. Àwa wá sọ pé look, all this cannot work. Let us do the needful. Kí ni needful? Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tí èèyàn yẹn jẹ́ ẹni tí àwùjọ ń dúró dè pé kóun náà wá darapọ̀ mọ́ ẹni tó ń lọ lágbàáyé. Àwọn wo lè nìyàn náà? Ìran Yorùbá. Ó wá di ìjà láàrin àwa kan. Àwọn èèyàn wá jókòó, Koiki olè. Èyí tó jẹ́ òkodo ọ̀rọ̀ tó yẹ kájọ fojú wò, kájọ gbé jáde, wọ́n abandon nìyẹn. Yorùbá nation wọ́n lẹ́ fẹ́ tí Tinubu wà lórí ìjọba. Àdẹ̀tí gbọ́ sí sílẹ̀ kan sọ fún wa pé anything about this constitution is a fraud. And we are expecting Tinubu to operate Nigeria with the same fraudulent. It's too much. This sufferness is too much for this country. Please, I don't know whether his sufferness is too much. Shut up. Stop disturbing our peace of mind here. If it's too much, ebosoju titi. Nigerians are living in denial. You know, Nigerians are still praying that God, please help Nigeria. After the NSAS massacre, they are still praying for God, come and help Nigeria. Koiki, we will save Nigeria. Okay, you can save Nigeria, but we are not going to save Nigeria. Baba, kí lẹ sọ níbí báyìí? Put more soldiers, more police, but don't take anybody to where they don't. We are the language. They should legalize the Hausa language for now. All the languages in school, they should be teaching all Nigerians. We've wasted a lot of human souls in the north, in the people who wanted to keep Nigeria on. But we should let Nigeria know who bind us together. Is it God or human being? Who bind us together? Is it God? Ẹ bá wa bí Bàbá Adébóyè pé ṣé Ọlọ́run ló so wá papọ̀ ni àbí èèyàn? Tó bá dẹ̀ jẹ́ èèyàn ni, why tá a lè tú? Kí ló ń fa delay
tí a lè tún tí kò ń ṣe Ọlọ́run ló kó wa papọ̀. Why? Torí jẹgúrújẹrá oríṣiríṣi agbọ́pọ̀ ọmọ bàbá Adébóyè náà gba contract lọ́wọ́ El-Rufai shortman devil. Báwo lọmọ pásítọ̀ ṣe gba contract ní Kaduna tí wọ́n ń pa Christian? Abájọ tí gbogbo wọn dákẹ́ tí kò kì í sọ̀rọ̀ kókè. Àwa kọ́ ní bàbá gbóhùn sókè, bàbá ò gbóhùn sókè, ọmọ ti gba contract ní Kaduna. Wọ́n pa Deborah, wọ́n pa Christian ní Kaduna. El-Rufai nínú fídíò kan tá ti play. Ó ní táyé máa fi dáyé Christian kankan ò ní jẹ governor ní Kaduna. And we are meant to be in a circular state, a circular country. Òyìnbó oríṣiríṣi. Fraud. Àwa wá jókòó lábẹ́ bàbá wa emeritus professor. Emeritus professor that knows that the only way for Yoruba existence to continue is to dissolve Nigeria and let us go our separate way. No, this professor don't know anything. No, it's too slow. We need regional government. We need restructure. Or to find divert gbogbo attention wa. When every Yoruba should be shouting, Yoruba nation is the only solution. Àwọn jẹgúrújẹrá, àwọn yẹn tún gbé restructure jáde. Àwọn jẹgúrújẹrá, àwọn yẹn sọ̀rọ̀ regional government. When Adigun send the kankan sí mi, let me see if I can read it up quickly. But while I'm going to prepare for that, let me just give us another nice video to listen to. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Mo kí wa. Fẹlá ló sọ ilé nígbà kan kó tó kú. These young people, they fit deceive you. They fit deceive you. Why don't they do like this? People like this. Okay. One day you must ask them. We are already asking them, fella. We go ask them. You must ask. We are asking. When the time is ready, We go ask. Mo kí ẹ dáadáa, brother mi. Everybody. Olúbùnmi Adéwálé kò ní bàjẹ́ fún ẹ. Nígbà tá kọ́kọ́ lọlé kan tá ti lọ tipẹ́tipẹ́, àwọn yẹn ti ń wo Koiki pé ó yẹ kíyàn mọrú bọ̀bọ́ yìí mẹ́. Bọ̀bọ́ akíkanjú ni bọ̀bọ́ yìí mẹ́. Ó wá kí mi. Kò ní bàjẹ́ fún ẹ. Allah máa bá ń fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo yín tá máa fi délẹ̀ lérí. Bọ̀ pé èèyàn kan ní Nàìjíríà ò ní dissolve, àyà di ogun ni. Àbá kan jẹ́ nǹkan bàjẹ́ gidi tẹ́ ẹ̀ bá jẹ́ ká yanjú ẹ̀ létòlétò kí a lè jọ padà ká lè lọ refine ká lè kúrò nínú ẹ̀ ká lè gba Yorùbá nation. Nǹkan máa bàjẹ́ tó ń ṣe kékeré. That lẹ́gbọ́n lẹ́nu mi before 2027. This one no be the last one tá a máa sọ pé kankan. Everything will bàjẹ́. Ó better kó bàjẹ́ pé ká wá ṣe lọ tutù. Ní kúre bomb bastard. Mo kí Samson Akínọlá. Àwọn ilé tí àwọn bàbá yìí ti jà ní UK. Ọmọ alọ́njà níwájú embassy ni ọmọ alọ́njà níwájú home office. Bàbá tó wọlé yìí. Samson Akínọlá. Nígbà kan ó rà pé mò ń wò pé wọ́n fẹ́ agree pẹ̀lú Yorùbá nation. A máa ń sọ̀rọ̀ Nàìjíríà. Nísìnyí àwọn kan ti bàbá kan ti ń align dáadáa pé Yorùbá nation nìkan lọ́nà àbáyọ. Àwọn kàwé wọ́n lọ sí Nàìjíríà wọ́n jà. Activist àwọn àbá activist lára àwọn bàbá yìí ni. Samson Akínọlá. Don't let anybody fool you. Ìyẹn ò mí pa àwọn tó ṣì ń ṣe Nàìjíríà because Nigeria is still a country. So àwọn tó ń ṣẹgbẹ́ Nàìjíríà ẹ fi wọ́n lẹ̀. But ọmọ Yorùbá ò gbọ́dọ̀ tako àwa tá à ń pariwo Yorùbá nation. Tó bá tako ọmọ àlè Yorùbá nìyẹn, obìnrin nìyẹn ni, ọmọdé nìyẹn ni, àgbàlagbà nìyẹn ni, ibikíbi tó bá wà lágbàáyé, you are a bomb bastard. Pé à ń pariwo kí ìran wa dá dúró, ò ní pé ká shut up, you are a bomb bastard ni mo sọ. Ọmọ àlè Yorùbá nìyẹn. Torí pé ọmọ àlè Yorùbá kò gbọdọ̀ ta èmi ò ní kẹ́ máa tí máa ṣe Nàìjíríà because Nigeria is still a country but má tako ìran kan tó ń pariwo pé ká dá dúró ká níjọba tiwa ká ní gọ́ọ̀mẹ̀ntì tiwa ká lè fọ́nkàn mọ́ gọ́ọ̀mẹ̀ntì wa lórí tí wọ́n ní mọ́ ọlọ́pàá jáde. MP ni wọ́n ti so mọ́lẹ̀ lálẹ́ yìí nísìn wọ́n máa fún ní bail but MP ní UK ó lọ pọ́ǹchì ará àdúgbò ó punch ó sọ̀rọ̀ ẹ̀ di Mike Tyson wọ́n ní ọmọ bàbá ẹ wá síbi ìbàjáde wá bá wa sọ̀rọ̀ ní police station. Ǹjẹ́ senator kan lè lọ sí police station kí wọ́n question ẹ̀ níbo ni Yàyà Bello wa kò ní dá fún EFCC chairman ó ní ṣoríire
ogun máa pa ẹni torí pé o sọ fún wa pé tó o bá mú Yàyà Bello o máa resign, olórí burúkú ààrẹ ò resign. You are a bomb bastard. EFCC chairman, ó lè ní gbogbo yín. Ìwọ ló sọ fún wa pé ọmọ Yorùbá nìyẹn, ó dẹ̀ máa bá wa mú Yàyà Bello tó kó $720,000 cash. Ó sanwó fún ọmọ tí kò mọ̀ bóyá ó máa kú ó máa yè, ó sanwó school up front. Ìwọ wá ń tako Yorùbá nation, ọmọ àlè nìwọ náà, ọmọ àlè nìyẹn. So kí ni a fẹ́ mú nínú Nàìjíríà ju pé kòlókàlùkù máa lọ? Lílọ yẹn ló ń dá wàhálà lẹ́ báyìí torí pé báwa ṣe ń pariwo Yorùbá nation níbí tó ń pariwo lọ́hùn, àwọn kan tún dé wọ́n ní no Koiki a máa restructure ni. Wọ́n ti gbàgbé pé tó bá restructure ó sì máa represent Nigeria as British Nigeria High Commission àbí Nigerian High Commission. Èmi lọ́bẹ̀ láìpẹ́ ẹ̀mí àti wọn ládéhùn kan tá a máa pàdé, ó kù díẹ̀. Àwọn kan Koiki máa lọ sí embassy o, kò sí nǹkan tẹ́ lè ṣe fẹ́ mi sẹ́ nílùú yìí. Sí Nàìjíríà ibẹ̀ kan ni mò ń lọ. Mo fẹ́ ka nǹkan kan tí Àdìgún sẹ́ndì sí mi bọ̀ kí tó kà á ẹ jẹ́ ká kọ̀ tún fi lè ká fi prepare ground yẹn. Ẹ jẹ́ àgbọ̀ pastor yìí díẹ̀. A poor worker a poor worker who may have a family of 2 or 3 or 4 for his feeding, for his accommodation, for his house rent, for his medical care, for his children's school fees. How wicked, how blind, how can we do that? And we think that God will bless our country. We think that it is by bringing a new national anthem for God to bless our country. How can you commit this crime against humanity? For me, this is a crime against humanity. Okay. Because the poor people who cannot afford to buy gari, I'm not saying they will buy that they have to buy. Ẹni tẹ́bí bá ń pa kọ́bọ́ sójú títì kò ní bàjẹ́ fún ẹ brother mi Olúbùnmi. Ó ní we are the first to watch television in Africa even before France. Today you cannot compare CNN with NTA. Ẹja gbọ́n kan tí Mákanjúọlá Àdìgún ẹ wo bó ṣe break down regional government. Regional government will not allow Yoruba voice in United Nations. I don't think Sherry, Yoruba country is not about Fulani nìkan. We are talking about a Yoruba nation that will represent every part of the globe and you will be part of it. You are not happy for that. That is the Yoruba nation we are talking about. So when you are in a regional government, Nigeria will still be the one representing us in the United Nations. Mo kí bàbá mi Samson Akínọlá àjọ wà ní UK yìí. Èmi bá wọn nínú ìlú yìí ni. Ó yẹ kí gbogbo wọn ti padà sí Nàìjíríà. Tó bá yẹ pé Nigeria is truly working. Activist lawyer ni wọ́n máa lọ èmi lẹ máa rí àwọn máa ń pariwo mọ́ Nigerian High Commission àti Home Office wọ́n máa ń bá wọn jà ní pé ẹ fáwọn èèyàn ní ìwé. Bàbá yìí ó ní Nigeria is a scam. Do you know that Nnamdi Kanu started with one Nigeria? That is to tell you that one Nigeria is a fraud. Wọ́n ní yes, restructure is a scam. Má jẹ́ kó deceive ẹ pé restructure. Need any restructure. We want look, we can get a Yoruba country and we can have every one of us. Kódà àwọn tó jẹ́ olóṣèlú, but in tó kọsẹ̀ ni pé wọ́n ní lè operate bó ṣe operate nínú Nigeria because wọ́n mọ̀ pé that operation, that operandum will get stopped because a constitution will guide and pilot every part of Yoruba land and nobody will be much bigger than the constitution or the province wherever you are living in Yoruba land. That is what we are asking for. But the politician knows the game and what they are going to do now is they are talking about 2027 already. No, God no go rest in peace. Spirit only rest. Now let me read this quickly. Regional government will not allow the Yoruba voice in the United Nations. Do you know that there are some countries inside United Nations, they're going to raise their voice like that and they're going to listen to them. But 65 million Yoruba people that can be well represented inside United Nations, we are not there if you are in the regional government. It will not allow us to have our ambassador and high commissioner in the Commonwealth countries. What that means is that if we remain in Nigeria through proxies of regional government or restructure, we can't have a Yoruba ambassador representing us.
Look, our Tatigbe in UK, we have seen a lot of ambassador, either it's Yoruba, Tafad was there, he's from the north and all that. But I want to just see a Yoruba embassy that I can go there and say, Ekaaro mo kàn ní kí n wá kí yín bíbá yín o, kí ló tún dé Koiki, ṣé wàhálà ṣẹlẹ̀ ni, kò sí wàhálà, mo kàn ní kí n wá kí yín ni. That will be our own embassy with our own ambassador. The people who go to work there, Yoruba lo mama so, one is so English. Go to Nigerian High Commission now. They have to represent every one of us. They have to represent Igbo, Hausa, Bendel, anybody, because it is a fraud country that is called Nigeria, and they have to communicate with us in one language that was forced on us by the monarchy system called English. The line is open because I need 30 minutes. But if you want to call in and you know the studio number, I'll take your calls. But at exactly 2 hours, I will bring this program to an end so that I can go downstairs and enjoy the rest of the Sunday with my family. Let me start again. Eshigon Pastor Mo. True talk. We need a Yoruba embassy, not a fraudulent Nigeria. I was in Belfast, as you all saw me and Igbowo. Mombi Mama Bobo. Àtàwọn tí mo bá níbẹ̀ mo ní ìjẹ́ Nàìjíríà àwọn bàbá mi Samson Akínọlá. Do you know that wọ́n tẹ̀ rántí pé I don't know, because when I was with the Nigerian community mo rò pé wọ́n sọ pé àwọn lọ sí Belfast rí èmi ò gbọ́ rí. So it's like pé tẹ̀ mọ̀ pé Nigerian community wà ní Belfast, and there are quite a lot of them there. Not in million, because the whole population there is about 395,000. But at least give and take, we will have about 20,000 or more Nigerians that are Yorubas in Belfast. But when I was engaging them I got to the venue early to set up my media. Emma Binu, the lighting there was not the best. It was like a disco light. They should have just given us a bright light. That's why the broadcast was blah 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 blah. So I was engaging some of the Nigerians that I met there, Yorubas. And the woman said, nobody from London normally come and visit us here. I asked if they have an embassy in Belfast. They say they have to travel to Dublin. That is the nearest embassy to them. When we have a country, we will be representing our government must represent us in every corner of the world. Even Kawa in Afghanistan, we must be represented there. That is what they call a country. You would think that Nigeria should be able to look. Nigeria should even have the privilege to have many, not embassies all over the place, but in the UK, maybe one embassy in London, but many functioning offices representing Nigerians in Scotland, in Wales, in Belfast, in every part of this UK, because UK is the backbone of Nigeria. But yet, the people in Belfast, I am not making this up. Tiba Paro in Belfast, will program either live or when you watch it again, and put it in the comment. There is not a single representative of Nigeria government in Belfast. They have to go all the way down to Dublin. So we are just about 31 minutes. If you want to call in, I will take your calls, and before we end the program in half an hour. My name is OLAYOMI KOIKI. You've been watching my Sunday broadcast, and Moki Bubentie Darapamowa. I'm reading some of your comments as well, and I guess we have a call coming through. Ifabi Ojugbono Mokinyi, Basti Olaiwola Mokinyi brother me, Baba me, Egbon me, Uncle me, an activist to the call, Samson Akinola. I love you so much, and we pray to continue to have you. Let's go to another Samson, but this other one is coming from Samson Ajiwale from the United States of America. Go ahead, you're live with us on the Koikimedia. The number to call, I don't know it off, Edo. That is the problem. Ejentoba mo number me ba me fi sínú comment section kin sáré pè síta. Ẹ̀gbọ́n sókè bàbá wa ti wọlé. Amen. Àwa ni ẹ sà. Àwa ni ẹ. Àmín Jésù Kristi. Kò sí ara kan tí wọ́n lè dá mọ́. Òkété ti wọnú ó ti ejò ti gbé òkété mi ikú ló máa gbàgbé yìí. Àmín. Because you see, I sent the voice note sending that I think 3 days ago. I know you openly you hear it. Yeah. You see, kò sí ara kẹ́rí gbogbo strategies tán lò.
The only thing to do me that wicked president they are talking, they are calling himself to Tinubu. That man is a demon. He's a demon to the core. All the that don't want to go to some point to have lost that they go fẹ́ lọ sùn ni. Ohun tó gbé mi ti kọjá ó ti jù lọ. Is either kó pọ̀ àbí kó kú pẹ̀lú ẹ̀. Kàbíyèsí. Because of what? You say every time this man is wicked. The wicked wọ́n bọba, wọ́n pa ìjòyè, wọ́n pa gbogbo ẹ̀. Whoever make statement lórí ẹ̀ count it. Mo sọ nígbà tán campaign. Mo ẹ̀mí tẹ̀lé nìkan á jẹ́ òbí. Only you people you don't listen to people. Mo ní kí lè fẹ́ fi hold Tinubu tó sọ pé òun fẹ́ ṣe. Ẹ go through manifesto. Kẹ pọ́ńtà tó fẹ́ kàn báyìí ló ń fẹ́ ṣe. The only thing tó fẹ́ ṣe ni pé àwọn ló kàn òun fẹ́ débẹ̀. Àwọn dẹ̀ ti débẹ̀ nìyẹn. Kò sí àrà tó lè dá. Mo ti ń sọ ní tẹ́ bá mọ̀ mi tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ mi dáadáa mo máa ń sọ anytime. Láti 2021, 22. Kò sí àrà tí kò sí policy tó máa gbé jáde ní Nàìjíríà yẹn sẹ́ tó máa work. Kò sí because of what? Kò sí flag, kò sí record Nàìjíríà on the table of God again. It's gone since 2021. Kò sí kankan mo ti sọ several times. Jẹ́rìí ohun tí mo kàn fẹ́ sọ ni pé jẹ́rìí ní times tá a wà yìí títí tó fi máa lọ ṣe méjì tán náà fẹ́ ṣe kí gbogbo everybody ẹni tó bá lè lọ sí ju ọba lọ́dọ̀ níwájú ilé ọba àwọn ìgbìmọ̀ tó bá mọ̀ tán lè lọ bọ́ ọba àwọn individually ká lọ sọ fún wọn pé òkété ti bóru òkété ti bóru ayé ìgbà Babangida tí Ọọ̀ni of Ifẹ̀ ìgbà yẹn sọ pé talking sense. Nobody will no king will come out and telling us somebody is talking sense now because as the man dey prepare owó lẹ̀ fún wọn. Wọ́n dẹ̀ ti prepare strategy tó máa lò. Wọ́n fẹ́ they want to get their signature, they want to get their picture so that they will use it to send it to go and counter ìwé tell us of méjì kò lè work. Ọwọ́ Ọlọ́run ni èyí. Kò sẹ́ni anybody tó bá fẹ́ ọba kọ́ba tó bá gbàbọ̀dé lélẹ̀ ó máa kú sí ni. Ọba tí ò níyì mọ́ wọn ò níyì kankan mọ́ they don't have anything. Wọ́n ti fowó dí wọn lẹ́nu. Tinubu dẹ̀ strategy Tinubu gbogbo iṣẹ́ ló ń ṣe round the clock now to strategize. After the king ó tó máa gbá another strategy jáde just to make sure that he retain himself. Just to make sure that how can somebody that is sensible is now talking about 2027? No matter whosoever you are, no matter your position, if you are mentioning 2027, you are a fool. You know, this ọdún méjì, every way àwọn ti ń pariwo. Gbogbo ariwo tẹ, okay my brother, gbogbo ariwo tẹ pa náà, èwo ló something. Instead tẹ bá ti pariwo. Because the another policy tó máa jáde ni pé how to get another yoke sí. Nígbà tí Mose àti ẹ̀rọ tó lọ bá Fáráò ẹgbẹ́ káwọn èèyàn mọ́ lọ kí ló sọ fún wọn? Ó nítorí pé iṣẹ́ òkà yín lára rẹ̀ ti sọ pé gẹ́gẹ́ káwọn èèyàn ó ní kí àwọn tax master tó tún máa gbé bọ́dì lé wọn lórí. Tó dà wọn ò ní lè lọ wá àṣẹyìnbọn kọ́ Ọlọ́run gbé wọn jáde. Kò dẹ̀ sí single person the Israelite tó remain in Egypt. At this point mo sọ kò sára tán lè dá ẹni tó bá gbégbé kúgbé Ọlọ́run á lù pa. Àmín Jésù Kristi. It doesn't cause God to do it. Tó ọba kan ṣe àwọn ọba kan ṣe máa lọ gbóná fẹ́ lọ ilé ìwò náà fẹ́ padà sí. Ọba kọ́ba wọn ń gbóhùn ni wọ́n ń gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Káwọn ọba tó gbọ́ ọba kọ́ba tó bá lọ jọba ò lọ́mọ ni tẹ́wọ̀n ò léèyàn ni. Tó ọba kọ́ba tó bá gbà ìbọ̀dì á gbé mi. Àṣẹ o. Ẹnikẹ́ni tó bá ọba kọ́ba tó bá ti gbà bọ̀dì bí ejò tó mi òkété ni. Àmì ìgbẹ̀yìn nìyẹn òun ló máa bá. Anybody tó bá ti gbà bọ̀dì ikú tó máa bá ló gbà yẹn. God bless you, continue. Thank you so God bless you, much. my brother. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí ẹ̀gbọ́n mi Samson Akin. Wọ́n ní Yoruba nation is the best way forward. Why? The power bestowed by the AGF, Attorney General Federation, is UPSA. Àwọn ìbò ńláńláńlá. IG section 174
1C of the 1999 Constitution, the Attorney General of the Federation can stop any criminal proceeding without telling the citizens any reason. This is a huge fraud. The number I've been posting, in case you are asking where is the number, I've just been posting the number. Please call in and come and give us your own view on this discussion. I think we have a new caller coming through. It hasn't come through yet. And you can call direct or you can call on WhatsApp. We take both on this platform. This line is not coming through. I can see it coming, but it's not fully in yet. Because I'm not sure while it is hanging. Let's pick the call again and see. My name is OLAYOMI KOIKI, your popular Koikimedia, bringing the world closer to your doorstep. Okay, this line is really not coming through. Maybe you want to call us back. I'm not too sure what is going on there, but it's not coming through at all. Please call in the number I've just put on the screen, so that if you want to add your own, the number I've just put on the screen, your own little message as well. We are not here to try to discredit or bring anybody down, but what we are saying is that, you know, Olubumi say regional government, we don't want it. Look, it's a fraud, and there's no reason why we should endorse it. What we should ask for now is a full Yoruba country. Hello, caller. Hello. All right. Go possible. That's France. This call is coming from France. So why are we having problem with your network? Please do call back. Let's go straight to Bishop Additional to give us one or two discussion, and then we'll come back again. I still have about 20 something minutes to play with, so you will still be able to come through as well. Oh, let me take off my airplane mode so that in case people wants to call direct. I actually have the phone on the airplane mode. I'm not sure why. Even though I have my data on the phone, and I'm still also using my Wi-Fi in the house. So, all right, let's take this caller again. Hello? Hello, caller. All right, I don't know. Hello, can you hear me now? Kale, everyone's okay. I think going insane. All right, now. Okay. Because under local government, no one. Okay. Under local government, no one. Okay. Only Oba Miji Konikoki, any Quara, new salary to the bathroom, Fulani law, sign. Okay. Salary. Okay. Order. So that cost sign, come salary, sign, so that kí wọ́n lè kó wa lọ sínú inú ìgbé padà. So inú ìgbé ní Nàìjíríà. Owó ìṣá ni. Okay. Wow. Order. Okay. We see how it goes. We will monitor the situation, but I can confirm to everybody watching again tonight that Igboho is not traveling to Nigeria. Igboho will not attend any meeting present himself in Nigeria. We know it is a trap to hold him down and then say, so thank you so much, Samson. I can like bomb. Yeah. Oh yes, he can do Zoom. There's no doubt about it. But what they want him to come personally, and that is not going to happen. So I can tell everybody that Eshigoni, Baba Yekatugba call me. Eshigoni, Edemakbuani Bububa. So I'm gbadun yin egbon mi báyìí. Ke ma fi call pe wa. Egbon mi, baba mi, Uncle Samson Akinlatini Koiki. A ma make sure pa darapọ̀ mọ́ yín. Mo fẹ́ fún Yawa Agbola Bishop èmi ni ma override yín. Ká kọ̀ fún Yawa tí wọ́n ti pè wá láyé. Ká gbóhùn wọn torí máa ń like ń gbóhùn àwọn obìnrin, àwọn màmá wa, àwọn nílàkàyè tó máa ń lọ bí tọbìnrin. Mọ̀ pé àwọn màmá wa gbogbo alámúyan wọn kọ́lọ̀ ń jẹ́ ká rí wọn pẹ́. Ẹgbọ́n sókè mà. Hello. Ẹ ti wà lórí line. Hello. A ti ń gbọ́ yín. Okay. Nǹkan kékeré tí mo fẹ́ sọ ni pé ọba olórí ọba Yorùbá mi ò fẹ́ dárúkọ ẹ̀. Ó ń go around káàkiri sọ́dọ̀ àwọn ọba yẹn.
I hope they are not preparing another oko ẹrú for us. Àwọn ló máa kó sínú ẹ̀ o. Àṣẹdùmarè. Àwọn fúnra wọn ló máa kó sínú ẹ̀ because enough is enough. We are tired of staying in overseas. We want to go back to our land. Okay. Àwọn ló máa kọ́ sínú àwọn náà dẹ̀ máa gbàṣírí wọn. Gbogbo àwọn nìkan náà fẹ́ máa gbádùn àwọn náà fẹ́ yàwó mẹ́wàá. Àwọn tó kù lè ní wọn ò gbúdọ̀ níyàwó wọn ò gbúdọ̀ bímọ mọ́. Àwọn ọ̀dáwọ̀ tẹ́lẹ̀ àwọn ọ̀dáwọ̀ tẹ́lẹ̀ fẹ́ rọ̀ lọ́rẹ̀. Àmín. Àmín. Tí wọ́n bá fẹ́ lọ dà wá sóko ẹrú mi ibi tó bá ti lọ Ọlọ́run máa fẹ́ jẹ wọn sójú títí. Àṣẹ mo fi àṣẹ sórí ẹ̀. Àṣẹ sórí ẹ̀. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé gan ni ìyá wa àgbádùn yín. Kí n tó padà sọ́dọ̀ Bishop. Bàbá wa Adéoyè Ṣógbàmú. We don't understand Yoruba nation since these days. Why slowly on this matter? Kò slow. Ó kọ̀ dàbí ipò slow ni. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé slow but kò slow. Ẹ jẹ́ ká máa rántí pé we are trying to avoid bloodshed as much as possible, and I'm being honest now. But there's no doubt about it, it will happen. So tẹ́ bá sọ pé slow, á jẹ́ pé bóyá wo gbogbo tó lọ within the 4 years of this movement. Igboho himself was kept for 2 years in Benin Republic. Ìyẹn lásán ó kó ìrònú bá ọ̀pọ̀lọpọ̀ wa. Àwa kọ́kọ́ láti continue to make sure that I need to call lórí 979 because I'm on Twitter on it. And I've posted the number and I've recited the number out. And tó bá ti mọ number yẹn má bínú, I can't help you. I have only 15 minutes. So kò slow bàbá mi Adéoyè. Láàrin ẹ̀ 2x2 dé ó gbérọ́ kalẹ̀. Ẹnu ẹ̀ dùn bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ní. At the end of the day, àwọn kan wà ní London yìí tó sì ń tẹ̀lé 2x2. Do you understand what that means? Máa wá wonder pé báwo làwọn yẹn ṣe rí, báwo ló ṣe wọ UK? Tá ló fún wọn ní visa? How can somebody that lives in the UK still listen to that fraudulent 2x2? That criminal. Mo fẹ́ fún ní privilege láti dárúkọ ẹ̀ rárá. Ẹ ti mẹ́ni tí mò ń sọ. Ẹni tó wà ní UK ó sì gbàgbọ́ pé 2x2 ó ti fáwọn ní country. I don't get it. And they sọ pé Yorùbá ló ní knowledge ló kàwé. I'll leave it like that. So it's not slow. And let us remember that yesterday lóru àná as a program, no, I think the one I did mo sọ̀rọ̀ DBS mi, stage by stage tower lẹ́ni kọ́lá wà ní ibẹ̀ níjẹta. Okay, so ẹ jẹ́ ká lọ Bishop máa pè yín padà after Spark Lizzy. Ẹgbọ́n sókè ní kíákíá torí mo ń try láti make sure pé àkọjá 2 hours, so I'm pushing everybody and go straight to the point. Ẹ má bínú sá. Ẹ kalẹ̀. Láti Ghana ní kó ẹ̀wò àwọn òṣèré kan wọn bá wọn kọ́ máa sàn yẹn ọba tó bá jà ti sàn kó wọ́n pè mí òun bá ti ń sàn yẹn kó jà máa sọ fún wọn fámìlì ẹ̀ bí kò máa bá wọn gbẹ́ sàrẹ̀ tòun lẹ́lẹ́gbẹ̀ẹ́ kan. Okay. Torí ìyá tó ń jọ àwọn èèyàn tó ń pẹ́ táwọn èèyàn máa ṣá oúnjẹ káàkiri ní gbogbo ẹgbẹ́ títì bí ẹ pé àwọn akọ́tà wa ń gbá náà bíbá yìí kan a máa sẹ́ẹ̀dì owó sílé bá tá a bá sẹ́ẹ̀dì 50,000 lánàá ọ̀sẹ̀ kan wọ́n ti máa sọ pé owó ti tán. Inflation ni. Okay. Ọ̀dà ṣe gan ni wọ́n ní láti Ghana ni àti gbọ́ kọ́lù. Mo kí bàbá Waheed Wahab, mo kí ẹ Ọpẹ́, mo kí Mr. Olúwakọ́ládé Ayéfẹ́lẹ́, ṣe relate mọ́ Yínká Ayéfẹ́lẹ́, Ọlá Ìtàn mo kí yín, Sulaiman Ọlájúwọ̀n mo kí yín, Ọládélé Billy ẹ sọ pé 8:39. I think Nigeria is 1 hour ahead of us. Ẹ ṣé gan ni. Mo kí bàbá wa Táíwò Mudashiru, Teresa Alimi ẹ ṣé gan ni mọ́mì. Mo máa ń like àwọn ìyá wa tó máa ń rọra sọ pé no going back Koiki. Àwọ̀ ní kankan tá a máa ṣe fún yín ju pé a máa fi ọmú wáyé a máa fi ṣàdúrà fún yín. Ayé ọ̀tá ò ní mú ẹ Koiki. Ayé èèyàn kankan ní because àdúrà àwọn tó ń gbà ni pé àwọn kan nísìn pé ká má lè jáde ẹ wo 2 hours kò ń ṣeré la wá ṣe ní bíbá. Mo ò fi kankan ti ẹ̀yìn, mo kàn jókòó báyìí ni yàtọ̀ sí pé mo dìde, mo ò fi kankan ti ẹ̀yìn. Ìbàdí ni pé kíyàn jókòó sórí jókòó ẹ̀yin tẹ́ wà lé náà kò easy. But a kò mọ̀ pé one day
that push ta fẹ́ yẹn ó máa spark bí àṣà Ìgbòho dẹ̀ ṣe máa ń sọ ojú ló ń kán ìbòjì òòrùn ń bọ̀ níbẹ̀ so ká má bàa ṣe pé Koiki immediately pé ẹ jẹ́ ká kọ́kọ́ pe bishop màá wá pe the last caller màá squeeze gbogbo yín in so mo kí gbogbo ẹ̀yin Muslim sisters ẹ̀yin màmá lálùbáríkà ẹ̀yin bàbá Abiodun Monday mo kí yín mo kí gbogbo wa o pé nílé ilé tá à ń ṣe ẹ jẹ́ kí àdúrà wa náà kó pọ̀ ṣe mọ̀ pé tí ó bá da ó fàdúrà ọ̀dẹ̀ ni tó bá da náà kò fàdúrà ẹ jẹ́ ká ṣàdúrà pé gbogbo tó máa dàárín tí wọ́n rú lọ́hùn kọ́lọ́hùn kó bá wa rán sí wọn bishop ní kíákíá ni ò torí àsìkò ta lẹ́yìn kò pọ̀ púpọ̀ ẹ bá kí ó kíákíá ìbábá yá mi Eunice mo kí yín o bishop ẹgbọ́n sókè. ẹ ṣe gan lọ́pọ̀lọpọ̀ first of all bàbá tó béèrè pé kí ló dé tí nǹkan tó àǹkó àwọn wo lòun rán níṣẹ́ tó ń sponsor tó fẹ́ kó wà very speed tó ń ṣiṣẹ́ fún because I don't tolerate just such a funny kind of àwọn wo ni àwọn ló ṣiṣẹ́ yẹn there is nobody sitting on the fence. If you are part of us, if you expect something to be done, you should be part of the operation. Not that you sit somewhere just watching and complaining about it. Àwọn wo ni wọ́n gbéṣẹ́ fún tí wọ́n slow? Àwọn wo lo sponsor ló fowó lẹ̀ fún ló fi nǹkan lẹ̀ fún tó don sponsor? Àbí Yoruba nation, we are getting resources from Nigeria. Well, no. Nigeria is Nigeria is the one earning from the resources of the land. Whatever you see Yoruba nation is doing is coming from the purse of individuals who support the cause. And if nobody is giving anything, the thing is not moving. So do you think why who do you sponsor? Okay. What cause do you sponsor? Are you part of the movement? Which group are you? Okay. So those are the simple questions. Don't ask us some silly questions. I'm not going to be disrespectful to you. It's a silly question and it's annoying. You did not employ anybody to be doing Yoruba nation. Why asking such a killing for what? Ẹ ṣe bishop ti bínú tán lálẹ́ èmi kò ra sọ ẹ kémi náà bínú ni èmi kò ra sọ ni pé kí n má gbọ́ àbínú ẹgbọ́ ààrẹ bishop ẹ ṣe gan ni sir. So that's by the way now bàbá yẹn sọ̀rọ̀ ní House of Assembly nígbà yìí Ọbásanjọ́ nothing for issue yẹn. Now exclusive kíní wọn kó gbogbo àṣẹ operation everything exclusive mean wípé federal government ló ní gbogbo nǹkan everything wọ̀nyẹn that's exclusive. State ò lágbára lórí ẹ̀ gbogbo resources gbogbo everything is under exclusive. Now that is about 68 items of powers of activity police you resources you òun lè ṣe rí pé Ondo State has the largest bitumen depot in the entire Africa but state government won the town where federal government ló láṣẹ àti dá and Ondo State is in poverty. Why? Lórí ilẹ̀ wọn. So many other things like that. Now ẹ wá fi 12 agbára 12 péré ẹ wá gbé fún concurrent that means àwọn state lè lò yẹn. Concurrent mean wípé state ó lè lo agbára yẹn federal náà tún lè lò pẹ̀lú ẹ̀ that's concurrent. So wọ́n ṣe kúkú gba gbogbo ẹ̀. So that's nǹkan tí bàbá yẹn sọ nìyẹn. Nígbà tẹ́ gbé gbogbo 68 federal now 12 tó tún kù tẹ fún state concurrent ní federal tún lè lu irú ẹ̀ that's why it's concurrent. So tó bá ní residual the third arm of power is residual mean pé only the local government can use that kò dẹ̀ sí agbára kankan nídìí ẹ̀ ju kọ́ máa gba tax lọ only residual kọ́ máa gba tax ìgbà yẹn lọ bá sọjọ́ fi fẹ́ cancel local government wípé kí ni ìwúlò wọn wípé what he is saying is according to the nǹkan tó ti ṣe sílẹ̀ of the constitution is just federal and the state.
So the country is fraudulently structured. So Obasanjo cannot be talking now, blaming Tinubu or blaming, and it is part of the mess. And we blaming Tinubu simply because he knew the problem and he deliberately go and enter into it to prolong the problem for the people. Now, they reduce the purchasing power of the people through Naira. Benin Republic, you send 1 million to Benin Republic, they will collect 330,000 sefa. Wow. You send 1 million naira that you will collect 330,000 sefa. All the little bit to December. So, less to 300. The low to my wood, naira fall. Every day, low fall. Every 2 days, low fall. I was watching the rate to naira to pounds. That's 2,200 within 2 months. 2,268 or 30 something in now. And the salary of the people they don't increase. That's why the cost of production is just going up because Nigeria is not producing anything. So so you can't buy it with the same price. Say naira is falling. So people now becoming poorer and poorer when they share. Anything. Machine. You just be hearing big money that cannot buy anything. A loaf of bread is 2,000 naira. A loaf of bread, that's what you are telling me. And you're making a legislator. To be careful, you want to 2,000 naira a loaf of bread. So don't look at that money. We pay off when it can 100,000 or 100,000 to the knowledge of me. To be sure, I have knowledge of 100,000 naira. So Nigeria is finished, and we need the Yoruba nation, and every one of us should step to that. I want need to look at what we call a sign that to my sokota amache fun won ni gbele aye lo sign. Ní lift lọ sign. Ibi tó bá ti ń gun mọ́tò lọ sí ibi tó ti fẹ́ lọ sign yẹn ni jàmbá ti máa pàdánù. Ó máa ké léṣù lọ́nà níbẹ̀ ló fẹ́ lọ sign kí ni. Ní lift to go and sign that thing. Thank you. Ẹ ṣé gan ni. Bishop, man, gbádùn Bishop. Wọ́n ní our people have become poorer. Again, the glasses mi kan fi kí àwọn èèyàn sí. Mo kí Yonkan Global Media, our secretary, mo kí gbogbo ẹgbẹ́ Yonkan Global, mo kí Multi-Faith, mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan. We started on the note that gbogbo ẹni tó bá rí ID card tá fi fọ̀n lẹ́ǹkan máa tún fi hàn olóyè náà wọ̀n mọ̀ kankan nípa ID card yẹn. Mo kí ẹ má bínú ẹ dáwà lórí Twitter space pé mo yín lè gbé yín wọlé akéde mo kí ẹ. Mo kí bàbá wa ìyá wa Agusi Felicia ẹni Koiki ṣé kò tó di ọjọ́ meeting kó tó di ọjọ́ meeting àwọn ọ̀dọ́ òní bọ̀m̀bádì àwọn ààfin pẹ̀lú placard like I said ẹ jẹ́ ká dúró kí bàbá Akíntóyè fún wa ní ntí àwọn fíìpẹ́ a lè ṣe lóòótọ́ èmi ò lè pàṣẹ tí bá ti ń di ẹni tó pàṣẹ mo ti rófin gẹ́gẹ́ bí ẹni tó gbà fún Ìgbòho àti bàbá Akíntóyè mo lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí journalist láti gbé ọ̀rọ̀ kalẹ̀ ẹ ní láti agree pẹ̀lú mi tí bá náà máa jà orí òpè àníjà èmi náà máa jà bàbá Akíntóyè náà níjà Ìgbòho náà níjà èmi náà máa jà ní view tèmi from the perspective of a journalist and looking at the way of things. Samson Akínọlá bàbá mi mọ̀ pé àkínra freedom lójú ẹlẹ́gbàá bí ṣe máa ń sọ o lè lọ sí Shoprite nísìnyí kò ní kọ́ ta freedom fún ẹ kò wá mí pé a máa jà níjà èmi kọ́ ni máa pàṣẹ ní gbogbo ìgbésẹ̀ and that is why Bishop ń béèrè lọ́wọ́ ẹni yẹn pé ta lẹ ránṣẹ́ ràn wá ń ṣẹ́ náà èbí mi mo decide pé mo fẹ́ ṣe program lálẹ́ bẹ̀ mí pé kí n jáde ó ti wà embedded mọ́ part and part of us because ẹni tó ń béèrè pé gbogbo ẹ slow nísìn lóòótọ́ I understand pé ẹ̀ ń sọ pé ó slow but ipa wo lẹ́yìn náà ń kó níwọ̀nba kékeré
kódà bó jẹ́ yàn kan lẹ bá ń bá sọ lójoojúmọ́ ó jẹ́ kó ti gbọ́ díẹ̀ nípa Yorùbá nation. Àwọn èèyàn ò ní data, àwọn tó wà láàbúrọ̀d ló ń wò wájú yàtọ̀ sọ́run tí ó pé wọ́n máa ń yá data ni. Sísítà wa kan wọ́n send audio kan sí mi, ìyàwó à ń lé o, wọ́n fẹ́ lọ deliver nǹkan kan wọ́n lówó ọ̀kadà. Nígbà tí mo wá ń gbọ́ dùn yẹn lọ, mo wá ń gbọ́ owó ọ̀kadà yẹn 500 naira. Nǹkan kan nílé o. Ṣẹlẹ̀ diaspora tẹ́ ẹ̀ bá support wa ẹ má bú wa o, because ìta ń ṣe owó tẹ̀ ń send sílé kó bá dínkù là ń ṣe yìí o. So mo kí Yonkan Global, mo kí àmì ẹ̀yin mọ́mì dáadáa tẹ́ ẹ̀ fi wá sílẹ̀ lọ́rùn. Àwọn ìyá kan wà Nàìjíríà, wọ́n máa pẹ́ náà jẹ́ kí àṣeyọrí tètè wá fún nǹkan táwọn ọmọ yìí ń béèrè fún, ó ti sú wọn. Ṣé mọ̀ pé àwọn ìyá kan wà wọ́n ti gbaṣọ, wọ́n ti fọ̀fọ̀fọ̀fọ̀ ó ráṣọ gbà mọ́fọ̀ nísìn. Àwọn alágbàfọ̀ èmi mọ̀ yẹn nígbà táwa ní phase 2, ìyá yẹn máa ń wá bàlájà fọṣọ, kò sálágbàfọ̀ mọ́ nísìn, kò sẹ́ tó ń raṣọ mọ́. Òde wo la àwọn tó bá ń lọ sóde nísìn wọ́n kàn máa dress láti lọ jẹun ní pàtí yẹn ni, wá palẹ̀ mọ́. Ìjẹ̀bú lèmi ti kọ́kọ́ rí yẹn kàtẹ́ tó, this is about 2016, àyà mi já àti rice àtẹ̀bà wọ́n kàn ń da gbogbo ẹ̀ papọ̀. Mo ní kí lélẹ́yìí ẹni tàjọ lọ ní Koiki máa pariwo bí o, wọ́n máa lọ sort it out nílé ni o. Poverty, that was then. Ẹ̀bà gbogbo oúnjẹ tá jẹ yẹn àwọn ọmọ yẹn kọ́ máa súnmọ́ wa báyìí. Gbogbo iná lẹ máa ń rí náà tá a bá lọ ṣe patí, àwa tá especially àwa tá a bá lọ látẹ̀kọ̀. Kò ṣọ́ọ̀kì yín, ó ṣọ́ọ̀kì mi nígbà yẹn. Wọ́n kọ̀ ra súnmọ́ yín, dáàdì iṣẹ́ ti jẹun tán, wàá rò pọ́n bẹ́ẹ̀ palẹ̀ mọ́ ni, plastic bag black báyìí lọ́ máa ń dà sí. Ewu gbà yẹn sísìn. Bishop sọ kankan ká tó máa parí ètò torí mo ní 3 minutes. Mo lè fi pe the last person tí ó dà pé mo rí call miss call wọn kákọ̀ pé wọ́n tó bá ṣì wà ń bẹ̀ kákọ̀ fún wọn ní 1 minute. So mo kí ẹ̀yin mọ́mì wa tẹ wà ní Nàìjíríà tí Ọlọ́run kẹ́yìn dáadáa kó tó di pé Nàìjíríà dáwọ́rú. Nàìjíríà dáwọ́rú. Àwọn ìyá tó ń ta kíní lápá apọ́gbọ̀n yẹn owó burúkú máa wà lọ́wọ́. Kákọ̀ máa fún yín ní 1 minute, ẹ má bínú torí àsìkò ni ilẹ̀ dẹ̀ ti ṣú gan torí àwọn ẹ bá go straight to the point ẹ ṣe gan ní ètò nìyẹn. Ọlọ́run gbé wa délẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Àmín Jésù Kristi. Ṣe rí gbogbo àwọn èmi náà ṣe kúrò lé láìpẹ́, mo lọ sílé nǹkan bíi 2 months. Èmi náà mọ̀ pé kò sí a máa jà ní. But bàbá tó ní pé ká tẹ̀lé kan ṣe ń ṣe òun náà ló jẹ́ ká gbogbo wa ní sùúrù. Lẹ́yìn ẹnìkan tó ń pè yín lẹ́ẹ̀kan tó sọ pé ó slow jù yẹn. Kò tẹ́ ẹ pé mo comment wọn ni mo ka kọ́ tẹ́ ẹ pé bọ̀ mo ń gbọ́ yín sà. Tí bá sọ pé ó fast gan-an gidi, ọmọ yóò tó ní South Sudan àti wà lẹ́nu tí wọ́n kó tó di pé wọ́n rí tí wọ́n gbà ní. Ó fast gan-an, ó dẹ̀ dá wa lójú tó dá èmi lójú tó dẹ̀ dá àwọn onílẹ̀ lójú ìgbẹ́ lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà ó kù díẹ̀ ni láìpẹ́ láì jìnnà. Ṣẹ́rí tí àwọn ọba yẹn. Bẹ́ẹ̀ni sà. Ẹnìkan pè ní ẹ̀kan ó sọ pé àwọn ọba yẹn gba owó oṣù. Sacrifice wo làwọn ọba náà fẹ́ ṣe? Kọ́kọ́ ti sacrifice ọdún 2 kan máa gba owó oṣù. Káwọn náà ṣe sacrifice torí tí wọ́n lábẹ́ fi já ìjà yìí. Bẹ́ẹ̀ni. Torí tí wọ́n lábẹ́ gba Yorùbá nation. Ọba kọ́ba tó bá dẹ̀ sọ pé òun fẹ́ lọ oye bí ó pa òun gbọ́dọ̀ lọ sáyẹn òun lè rí owó gbà. Ó mọ̀ pé ló pa ọ̀nà a máa fíṣítì òun tó bá ti yá. Kò dẹ̀ sí a máa fíṣítì ẹ̀ náà. Lẹ́yìn àká fíṣítì ẹ̀ dáadáa ọ̀ká fíṣítì ẹ̀ dáadáa. Kíní yẹn tẹ̀lé ọ̀nà máa ṣe kíní yẹn ni káṣàrà fílẹ̀ bẹ́ẹ̀ kíní yẹn la máa ṣe. But it's better káwọn kú jọra pín ní ẹ̀rọ. Wọ́n bá fẹ́ kí gbogbo nǹkan bàjẹ́ púpọ̀ jù. Òun náà la ṣe ń bẹ̀ wọ́n, a ṣe ń bẹ̀ wọ́n ni. Ọba tẹ̀ sọ pé àní lọ ní ẹ̀rọ. Ìyẹn máa le díẹ̀ ká máa bàjẹ́ ni ẹ parọ́ ẹ ṣe gan ni sọ. Àwọn tí eléyìí tí ó jẹ pàmpá bá rí ẹ ní àwọn tó dá owó sí mẹ́wàá ọ̀rùn yàn kí a máa dá owó. Ẹ má gbàgbé ká máa da èyí tẹ́ ti dá 120 yín ẹ má wọrí tẹ́ bá tún dá sí top up ni ẹ̀yin diaspora ẹ jẹ́ ká dá síbẹ̀ gbogbo owó yẹn wúlò ó wà important. Àwọn tó wà àwọn tá wà nílé ló mú ṣe kúrò ní àwọn tó wà nílé gan àwọn kan ti rẹ́ẹ̀dì tán. Mo àmọ̀ yẹn àti rí yẹn nísìn àtẹni wọn ní láti ti sọ yẹn ní 2 years ago wọ́n ready but this time around
wọ́n ti ṣetán wọ́n kàn need that voice kó jáde èmi dẹ̀ kọ́ ni máa release the voice yẹn a ní leader ẹ jẹ́ ká follow leader ọlọ́run dẹ̀ máa guide àwọn leaders wa mi ò tẹ̀lé ọlọ́pàá máa sá tọ́ba èmi ti sọ ẹ má yẹ kí n tún lọ síbẹ̀ yẹn kò possible tábà ọwọ́ wọn náà la máa lò ẹ ṣe gan ni. brother mi tó wà ń bàdàn Délé Fárótì mi nínú kó máa sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ méjì nígbà tí bàbá wa Ìgbòho tó lọ sí London. wọ́n sì ń gbé yẹ̀wò wọ́n sì ń gbé yẹ̀wò ni. ọ̀rọ̀ náà máa ń sọ pé ó slow pé bóyá àwọn yẹn bóyá fake ni bóyá wọn kì í fake ni Yorùbá nation tó ń sọ fake ni kan. We see how it goes. kò yẹ kó sọ̀rọ̀ láti gbà yẹn but kò sọ̀rọ̀. òun náà máa ń sọ pé ó dúró nítorí ní ìrí ipa tó náà ṣe nínú gbogbo nǹkan tó wà ní. We see how it goes. ẹ ṣé gan ni bàbá wa torí àsìkò ni thank you so much ẹ dẹ̀ kí gbogbo àwọn family ẹ ṣé gan ni. Francis ní ọ̀rẹ́ àpọ̀ ọmọ Biafra ó ní Koiki we love this your platform but the problem be say when you don start this Yoruba we cannot sit here. We do English as well, but tonight is just a full Yoruba program. But please stay tuned with us because if you follow me, you know that we carry everybody along. Ayinde Usman, and I believe everybody is satisfied. I'm just rounding up now. Ogunmola Abiodun Moke. Only Dele Farotimi is not a serious person. Atenu ni gbogbo wọn. Francis is on kankan nígbà tó bá mi lẹ́rù. Ó ní Mr. Koiki, the way Nigeria is worse now. They are selling only Titus head. Come to Nigeria, one tani 400 to 500 naira ní Korodu market. Orí ẹja nìkan. No, it's not funny. Orí ẹja nìkan, wọ́n náà tani between 400 and 500 naira. Okeji Akinlabi Mukiyin, Muki Abigail Ayina Mukiyin, Yawa Muki brother mi Adeleke Sodiki Mukiyin. Enti bá dárúkọ ẹ má fi ṣèbínú. Ayinde Usman Mukiyin. Murphy Eniola Mukin and Ilegba call kokomo. I have to go now. I have to go really now. Anybody about that pe elema binu nisin. Oh yeah, 1 minute. I have to go now. Time it pe already. Eba se ni briefly. Time it pe mo ní láti lọ. Go ahead. Yeah. Ètò ni Okay. Ìlú yìí ti dàrú pátápátá kò sí ọ̀kan Nàìjíríà mọ́ kò sí kankan Nàìjíríà mọ́ ìlú ti scatter. Because nǹkan táwọn náà rí ìkú yẹn náà làánà ń gbọ́. Imagine èèyàn tó wà ní Libya tó lọ ní Libya 4 years ago àmì 7 years ago kó ti kọ́ 3 bedroom flat. Kó ti kọ́ 3 bedroom flat tó ń ṣiṣẹ́ Libya. Àwọn àtàdé wà á bí ìtàdé ń ṣiṣẹ́ 24/7 àti dáwọ́ ilé san. On struggle. Libya tẹ̀dẹ̀ ń sọ yẹn kò ní gọ́ọ̀mẹ̀ntì o 2 government ló wà nínú Libya láti bàtọ́ ti pa Gaddafi ìjọba méjì ló ń rọ̀ nínú Libya 2 government ni o 2 government ló ń rọ̀ nínú Libya epo lọ́nà chipu jù omi ló wọ́n jù níbẹ̀ epo ló chipu jù ní Libya. Ẹ jẹ́ sọ fún yín èmi gan mo make mistake yẹn èmi ẹni tí mo ní kọ́lé yìí wọ́n fi ní ẹ̀rọ pò mí gbà tí rí opportunity ẹ̀ yọ̀ bọ̀ èmi kàn bẹ̀rù pé on road pé mi fẹ́. Bí a máa lọ sọnù lọ́nà risk náà ni gbogbo nǹkan láyé risk ni. Ṣé ìlú la wà yìí? Ìlú yóò ṣèlú mọ́. Nigeria ṣe country. Nàìjíríà ti tán kò sí kankan mọ́. The end la wà. Èèyàn tó bímọ méjì tó bímọ mẹ́ta kò lè tọ́mọ mọ́. Problem. Wọ́n ti ọmọ kọ́mọ lọ máa ṣiṣẹ́ olóṣù kọ́mọ lọ máa ṣe bá bí aláwa ní kéèyàn tó jẹun. Ọlọ́run máa kó wa yọ àwọn náà rẹ̀ kóra wa yọ. Ẹ̀yin tẹ wá ń bí àgbàgbọ́ra ẹ̀ gbọ́kàn. Ọlọ́run ní ká gbọ́kàn lé. Àjọ máa ṣe náà ni àjọ máa délẹ̀ lérí yẹn ẹ fọkàn balẹ̀ lágbára lédùmarè. Thank you so much my brother. Gbogbo yín pátá ni mo nífẹ̀ẹ́. Pain yín is my own pain. Each time tí ẹ bá ń go through pain àwa náà èmi personally we are going through that pain. Kò dé ṣe gbogbo yẹn lálẹ́ fún lówó. Sometimes it's difficult for me to tell you sorry I don't have it. Bẹ́ẹ̀ ṣe máa ń bá mi lẹ́yìn tẹ̀ máa ń ní Mr. Koiki tí bá sọ pé sorry ó máa ń dùn mí lọ́kàn pé I have to say it. Ó máa ń dùn mí gan because I don't have it. Because I have staff tó ń bá mi ṣiṣẹ́
tí mo rán ń jalé wọn lọ́wọ́ à ń jalé ra wa lọ́wọ́ ni o. Mo ní family, mo ní mother in law, father in law, oyè yẹn hẹ́n. So mélòó náà dẹ̀ ló ń wọlé ká dúpẹ́ fọlọ́run. So à ń bí tá a máa fètò sí gbogbo ẹ̀yin ọba wa tí ẹ̀ ń wò mí ní abẹ́ ètò torí mo mọ̀ pé ẹni bẹ̀ ṣe máa ń wò wá ẹ̀ kọ́ ń lo orúkọ yín níbà àwọn kankan máa ń lo orúkọ wọn. Mo kí bàbá wa Tẹ́jú Oṣó, mo kí bàbá wa tó wà nílùú Ìgbòho, mo kí gbogbo àwọn ọba wa ní Èkìtì ní mo kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ orí adé o, mo kí yín sá, mo kí gbogbo èèyàn ọba wa náà káàkiri gbogbo àwọn ọba tí wọ́n ń gbọ́. Ẹ jẹ́ kí a jọ jókòó pẹ̀lú bàbá Akíntóyè ni o. Kò ń ṣe pé nínú Nàìjíríà a máa jókòó lẹ́yìn ta kájọ sọ kìíní ìkúná kó tó di in tó máa di o. In tó máa di yẹn èmi gan fúnra mi mo lè emphasize ìjà tó ń jà káàkiri gbogbo àgbáyé nísìnyí. Àwọn èèyàn máa ní Kóìkì ìbẹ̀rẹ̀ ogun lámọ̀ a máa mọ̀ parí eléyìí o. Ìparí ẹ̀ ni pé kò ní sí Nàìjíríà mọ́ tó bá bẹ̀rẹ̀. Òun ni ṣẹ́rí tí gbàs bá ṣẹlẹ̀ báyìí nínú Nàìjíríà báyìí kò sí nǹkankan tó ń jẹ́ NIGERIA. Ó dẹ̀ lè lọ for 2 years, ìjà yẹn lè lọ for 2 years. Ẹ má rò pé ìjà tó kọ̀ à ń bẹ Ọlọ́run pé kó má lọ púpọ̀ ni o. Because àwọn kan máa gbé àwọn kan wá bá wa jà o. Ẹ máa prepare o. Eléyìí ń sọ̀rọ̀ bí a kì í sì dákẹ́ bẹ̀ yẹn. Àwọn country kan máa gbé àwọn kan wá kọ́ wá bá wa jà gidi ni mò ń sọ. Mo kàn ra yan ni o. A máa fi ṣètò níjọ́ míì. Ṣé má rò pé inú ilé málà nìkan la fi bá jà àbí Fúlàní. Wọ́n máa kó àwọn èèyàn gidi machinery gidi tó máa wá bá wa jà. Tí wọ́n mọ̀ pé tí Yorùbá bá ti lè bọ̀ nínú Nàìjíríà pam a máa ní system of government that represent you. Ìlú tí mò ń gbé national insurance number mi tó bá decode wàá mú ẹ níjọ́ wájú wàá mú ẹ lẹ́yìn ó dẹ̀ máa affect ẹ ò ní gba the right pension. Tó bẹ́tà kó máa jẹ́ kó mọ̀ pé ìwọ́lẹ̀ nìyí. Ìyẹn la ṣe máa ń súnkì níbí báyìí ìlú tó ń retrain èèyàn ní UK. So ilẹ̀ Yorùbá náà máa retrain wa, orientation máa wáyé. Kóìkì ṣe gbogbo tó ń ṣe yẹn orientation ni. Mo kàn summarize ní sinka tó parí ètò àgbà kọlù mọ́. We will have a lot of orientation. Mo kí àwa Bọ́lá ti tó màmá dáadáa àwọn ọmọ mi nìyẹn. Orientation máa pọ̀. Tó bá dé ìlú yìí gbogbo jàǹwé tó ń gbé bọ̀ Nàìjíríà after 6 months tó o bá tètè jókòó dáadáa ìkọ́kọ́ máa ṣẹlẹ̀ ní o. And it goes both ways àtọbìnrin àtọkùnrin. So ìyẹn la ṣe máa ń rò pé bóyá ọ̀dẹ̀ ni wá nílùú òyìnbó. No, ẹ ṣe wá ń ṣe bí àì nílùú òyìnbó. Orientation ni wọ́n retrain wa ni. Tàbá wá dé Nàìjíríà la máa ń fẹ́ gẹ̀. Gbogbo àwọn tó ń fẹ́ gẹ̀ yẹn tó bá ti ń láàdì ní intro báyìí wọ́n máa súnkì ni. Ká má wá gbàgbé wọ́n ti ń bá mi ẹ̀yà ẹ̀bẹ̀ yìí náà sáré ẹ̀ má yẹ kó máa pẹ́. Àti fi parí ètò lẹ́sẹ̀ ń bá wa fi account number síta. Àwọn èèyàn ní rí account yẹn nísìnyí ọ̀dẹ̀ ní fún yàn lówó. Ẹ máa bá wa jù síta tàbá ti ń gbọ́ pé a ti ń round up. Torí mo ní láti lọ ní since exactly aago 10 ti lù. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí àṣeyọrí la máa ṣe. Ojú tó ń kàn wá yẹn ìbòjì ni òun máa gbà síbẹ̀. Gbogbo wa dẹ̀ la ní role láti play. Èmi ń play tèmi, Ìgbòho máa play tiẹ̀, bàbá Akíntóyè máa play tiẹ̀, Samson Akínọlá máa play tiwọn. Ẹlòmíì ẹ̀yẹn ṣáà máa kọ sórí Facebook yín pé Yorùbá nation la fẹ́. Ẹ wá rí i pé àwọn kan máa attack yín, ẹ wá máa educate wọn. Ó dẹ̀ mọ̀ ní o. Ṣé Kóìkì yẹn tó wà lábúròdì yẹn pẹ̀lú àwọn family ẹ̀ tó ń pariwo Yorùbá nation ó ti lówó rẹpẹtẹ. Ẹlòmíì Ọlọ́run má jẹ́ forí ẹ̀ gbèpè. Mo ṣeré o. Mo sọ fún yín silver spoon lọ fi dé mi ìyà àti Yorùbá nation àti Yorùbá nation ìyà ò lè jẹ mí. Ìyà tó máa jẹ mí ìyá mi ti fara gbá nígbà tóun dé in the 90s tó dẹ̀ ní owó lọ́wọ́ kó tó di pé Nàìjíríà sọ gbogbo wọn di tó dì. Wọ́n ti ta góòlù, wọ́n ti ta dis, ẹlòmíì ta gbogbo tó ní pátá. Àwọn ọmọ ẹ̀ nísìn wọ́n sì ń struggle ni àfi tó bá jápa ló lè máa tọ́jú family yẹn padà. And that is why one family wants to make sure that ìwọ náà lọ sọ́hùn in tó ń ṣe lọ́hùn yẹn lọ bá wọn ṣe kò lè máa fowó ránṣẹ́ sílé. Ẹ mọ̀ ní màá forúkọ bo ẹni yẹn láṣìírí. Màmá ẹ̀ sọ fún pé kó má wá sílé pé kó jókòó sá abroad àwọn ò fẹ́ kó wálé rárá táwọn bá kú kọ́ sin àwọn sí Nàìjíríà kó má wálé rárá. Tí wọ́n mọ̀ kó tó bá wálé tó bá lọ há sọ̀hún tó padà
ìyà máa jẹ gbogbo wọn. Èèyàn ńlá ni o nílùú yìí. Màmá ẹ bẹ̀ pé kó má wálé rárá, táwọn bá ti kú kó send owó kó sin àwọn, because òun ló ń tọ́jú gbogbo ẹbí. Àní ṣìṣe o, ẹ mọ́kọ́ ṣe mọ́kọ́. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, forílẹ̀ ibi wá, kàgbéga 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 fàlérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí ìyàwó Olúrẹ̀mí Kílàńkó Ọ̀gàbí. Mo kí gbogbo ẹ̀yin màmá mi dáadáa. Ẹ kú àdúró tì wá, ẹ kú àdúró tì ìfẹ́ tẹ ní sí ìran yín. Kò ní dàrú, àwọn tó fẹ́ yẹ kó dàrú, ilé ayé yín máa dàrú ni. Yorùbá máa bọ́ o, but ó máa mú ìtàjẹ̀ sílẹ̀ wá. Good night.